mo kí gbogbo wa pátápátá ní gbogbo ibi tí ẹ ti ń wò mí. Ẹ káalẹ́ ẹ̀yin ará ilé, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúlé làkàrà lé o. Mo ṣe bà lọ́wọ́ Elédùmarè ọba tẹrẹ kárí ayé, ọba ńlá tó ju gbogbo ọba lọ, ọba tó fọ́n káàkiri, ọba tó ní èémí inú ènìyàn. Mo ṣe ìbà lọ́dọ̀ Elédùmarè lọ́jọ́ tòní, kí ìbà mi kó ṣẹ. Elédùmarè ìjó dọwọ́ rẹ báyìí o, kó wá bá ní ṣe báyìí. Mo ṣe ìbà lọ́wọ́ gbogbo arúnmọlẹ̀ pátápátá. Mo júbà àwọn tó ti kọ́ tẹlẹ̀ kí n tó tẹ̀. Mo júbà àwọn tó ń ṣe iṣẹ́ yìí nínú òdodo tí wọn ò dárakúdà mọ́. Mo tẹríba fún agbára inú wọn. Mo ṣèbà àwọn tá a jọ ń ṣe, tá a jọ jẹ́ irọ́ tí wọn ò fi bàjẹ́ kún, tí wọn ò fi èké kún. Mo ṣèbà wọn. Ìyá mi ẹ̀yin lẹ kọ́kọ́ wọlé, Ṣẹ̀rí Adédayọ̀ Àlí, you're welcome ma. Mo ṣèbà, bẹ́ẹ̀ ni mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin, mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà. Kí Elédùmarè kí ó jẹ́ kí bá ṣe. A tún ti dé lọ́jọ́ tèmi gẹ́gẹ́ bí ìṣe wa. Orúkọ mi náà ni Yèyé Ajéṣìkẹ́mi Olókun Ọmọlára Ọlátúnjí. Orúkọ mi ni Yèyé Ajéṣìkẹ́mi Ọmọlára Ọlátúnjí. Mo ti dé wẹ́rẹ́ bí eji alẹ́, mo ní mo dé ẹ̀rẹ̀ bí eji òwúrọ̀. Kí tọmọdé tàgbà kẹ́ wá máa yọ̀ mọ́ mi. Mo ti dé, ẹ bá mi share live yìí, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share ṣe. Ẹ jẹ́ kí àwọn èèyàn náà kí wọ́n jẹ àǹfààní. Ẹ bá mi share, tẹ́ bá ti ń wọlé ẹ máa like. Elédùmarè ò ní fọ́ yín lójú, etí yín ò dẹ̀ ní di. Láṣẹ Èdùmarè ọgbọ́n àti màtòye tí ẹ fẹ́ fi gbọ́ mi lálẹ́ yìí kò ní dìdàkudà. Tèmi náà kò ní dìdàkudà, mi ò ní ṣìwí níwájú yín, ẹ dẹ̀ ní ṣì mí gbọ́ láṣẹ Èdùmarè. Bẹ́ẹ̀ ni, kí ni mo mú wá fún wa ní àṣálẹ́ yìí? Ẹ ti mọ̀ pé tí n bá wá, I work according to the spirit. That's why I have not been able to fix a particular day in the week pé mo fẹ́ máa ṣe live, because tí n bá sọ pé mo fẹ́ fix a day láti máa mú live wá, I'll be disappointing you sometimes torí I get busy. But tí èmi bá ti darí pé ó yá go and do this, màá try best mi, màá tún wá. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lénìí lórí marriage and divorce, and I have my reasons for coming. Something happened that actually made me think I should be able to talk to us. Show me 221. I'll be talking about marriage and divorce. Mo fẹ́ kí gbogbo wa kí a farabalẹ̀, ká tẹ́tí lẹ́kọ̀ọ́, kẹ́ wá gbóhùn ẹnu mi bí mo ṣe fẹ́ mọ̀ wí. Elédùmarè ò ní jẹ́ n ṣì sọ níwájú yín, mo tún sọ lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin náà dẹ̀ ní ṣì mí gbọ́ láṣẹ Elédùmarè. Jẹ́ mọ́ mi torí bí ọ̀rọ̀ sísọ ó gbà omi mímu, kí mo mú kí ọkàn mi kó kọ́kọ́ sẹ́tù ká tó wá bẹ̀rẹ̀, ká tó wọnú agbami ètò. Ọláyínká Fọlábí Sàlámì, you're welcome, I see you. Tẹ́ bá ti ń wọlé ẹ má bá mi like, kẹ́ máa comment. Ẹ ṣé mo dúpẹ́ kú fẹ́ o. Kí ni à ń pè ní marriage? What is marriage? We all know according to our various religion pé marriage is a union between two people. That is àsọyépọ̀ tó ní ìfẹ́ nínú ní ìgbéyàwó jẹ́ láàrin èèyàn méjì. Ìbáṣepọ̀ láàrin èèyàn méjì tó ní ìfẹ́ nínú, òun ni à ń pè ní ìyàwó. Kéèyàn tó ṣe ìyàwó pẹ̀lú èèyàn kan tó di pé wọ́n ṣe ìyàwó, wọ́n á ní ìfẹ́ wà níbẹ̀, adùn wà níbẹ̀. Wọ́n ti lè ọjọ́ ní understanding, wọ́n ti ní mutual understanding láàrin ara wọn. At least bá ṣe gbọ́, tí àwọn bá fẹ́ ṣe ìgbéyàwó, àkọ́kọ́ lọ wọ́n á ṣe courtship, wọ́n á kọ́kọ́ bára wọn dọ̀rẹ́. Tí wọ́n bá ṣe courtship, wọ́n á tibẹ̀, wọ́n á fẹ́ ṣe ìyàwó. But àwọn míì wà tó yẹ pé wọ́n lè má tẹ̀ ṣe courtship rárá, bóyá they happens to meet coincidentally láàrin ara wọn, bóyá within a short period of time ìgbéyàwó lè dé. But it is not how far or how soon or how long the marriage is the marriage really working. Thank you, Ruki Ogenerue. Thank you very much. You're welcome. Linda Lucy, you're welcome. Thank you very much. You're welcome.
So if you want to talk about marriage, okay, marriage, this one is married, this is married, this one is married, there's marriage everywhere. Nearly every Saturday people do wedding. But the point is the marriage really working? Are they sincerely, genuinely happy? Is it not that they married each other because they want to fulfill the law of nature? Are they not married just because they want to stop people from telling them when are you going to get married? Or is it not pressure from parents and families that made them get married? Is the marriage really something they wanted from their heart? When you talk about marriage, we have different type of marriage. We have marriage that, okay, two people actually agreed that, okay, we want to get married, two of us, they will introduce them to each other. With time, they might actually start growing feelings for each other. Linda, listen, you're welcome. Then, àwọn marriage kan wà tó jẹ́ wípé torí nǹkan táyé fẹ́ sọ òun ni mo fẹ́ gbọ́, òun ni mo ń sá fún. I am running from what the society will talk about. I'm not married. Ni àwọn ìgbéyàwó mi. The marriage, are you really happy in your marriage? That is the question I want to ask. Because this topic is going to be very educative, but that's why I want you to help me share. You can share on your wall, please. Let others come and learn. I will be talking to us according to how the Spirit leads me. And like I said earlier, there's a reason why I'm coming live. Only ìdí tí mo fi jáde fún ọ̀rọ̀ yìí. Tí èmi bá ṣe darí náà ni mo ṣe máa ń jáde. Òun ni mi ò ṣe ní specific program kan tí mo ṣe pé okay, let us say every Thursday or every Monday I'll be coming live, except the Egbe appeasement that I do. Kò sí àyè dóò kélédò máa ràn mí lọ́wọ́ tí mo bá lè máa wá bóyá once in a week láti jẹ́ kájọ máa fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀. Kò sẹ́ni tó gbọ́n tán, so gbogbo wa náà ń fi ọgbọ́n àti ìmọ̀ kúnra wọn ni. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà kì í ṣe pé mo gbọ́n o, kò dẹ̀ ṣe pé bóyá èmi náà ni mo mọ̀ tán bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí èmi bá darí nítorí àwọn nǹkan tí wọ́n gbé wá bá wa àti àwọn nǹkan tí àwọn ní surroundings wa, ó máa jẹ́ kí a lè máa jáde láti máa wá sọ ọ̀rọ̀. Somebody like me that I attend to a lot of people, I see so many things every day. Àwọn cases mi wà gan that I can't even say it out nítorí ipò tí Elédùmarè fi wá sí. Ṣùgbọ́n àwọn ìmí ìta bá lè sọ jáde, I want people to learn from me and from things I will be saying. Number one, I want you to know this. I am not an advocate of divorce. I am not in support of anybody divorcing their spouse. No, I am not in support of that. Ṣùgbọ́n what would bring divorce in a marriage? That is where exactly I want us to look at. That angle is where I want us to talk about. Ṣé rí ní ilẹ̀ aláwọ̀ dúdú, we women are mostly at the receiving end in a case of divorce. Torí pé ọmọ ń sábà dá lé obìnrin lórí. This matter of divorce or domestic violence does not end with women alone. No. We have so many men that are going through a lot too. We have so many men that are going through so many trauma too. So ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nìí, mo máa bá ọkùnrin sọ, a máa bá obìnrin sọ, ọ̀nà méjèèjì ló máa fèsì. Ẹ má wá bínú torí pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ọ̀rọ̀, ẹni tó bá tàbà kó má fi ṣèbínú. I just want to say what I have to say. Tí èèyàn bá wà nínú ìgbéyàwó, mo máa ń sọ̀rọ̀ kan, màá ní tó bá marry, you should know pé it's a lifetime contract. It is an unending journey, except tá bá sọ pé bóyá tí circumstances bá dé. So what are the things that could make a woman leave
their marriage. Because these days I just feel concerned. You see some couples, they will be happy, oh, the marriage will be very good, and before you know it, they've split. What is happening? And me, I have a saying, I always say, if you want to leave your marriage, that was then. If you want to leave your marriage, I used to say, the only thing that can make a woman leave your marriage is if the man is abusive, or if the woman is abusive, because we have women who beat their husbands too. We have women who torment their husbands too. So that's why I said it is going to be a two-way topic. As I am talking to the men, I'll be talking to the women too. But do you know there are men that are women that are narcissists? They might not beat you, but they can give their partner this emotional trauma. They don't beat, but they are terrible people inside. Now, àkọ́kọ́ tí mo fẹ́ ká mọ̀ ni pé n tó bá mú ẹ tó wọnú ìgbéyàwó, mo fẹ́ kó lọ mọ̀ wípé ìgbéyàwó tó wọ̀ yẹn is a lifetime contract. Lóòótọ́. Ṣùgbọ́n béèrè lọ́wọ́ ara ẹ genuinely, am I really happy in this marriage? Are things really working for me? This marriage, am I not just here just because of my children, or because of my family? Ṣé mọ̀ pé originally gbogbo wa pátápátá láti òde ọ̀run wá, wíwá tá wá sáyé, gbogbo wa pátápátá la ní ògo tá gbé wáyé, gbogbo wa pátápátá la ní àyànmọ́, gbogbo pátápátá la ní kádàrá. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti wá wọnú ìgbéyàwó tí ògo ayé ẹ̀dẹ̀ ti bàjẹ́ mọ́bẹ̀. Somebody was telling me the other day that the human brain can stretch very wide. It depends on how you can stretch it, the limit that you can stretch it to. That means àwa ọmọ ènìyàn kọ́kọ́ fúnra ara wa, ìgbésí ayé wa, the limit we can go is very big and wide. You're welcome, Sadat Bibire. You're welcome, sis. Bolanle Balekis Barry, I can see you. Ekabo. Oluwa Somi. Ekabo, sir. You're welcome, sir. Please, as you join, please kindly like and share if you can. I don't mind. Thank you. Iyanifa Ekabo ma Abola Boyo. Ekabo. Yetunde Oshurin there, I see you. You're welcome. Thank you. Thank you for joining my life. Thank you. You're welcome. Menela Bentley. Thank you. Chioma Quindalin Ilu. Thank you very much. You're welcome. So the motion soul, as I was saying, everybody ló ní glory títí, ló ní àyànmọ́ títí. Tí a bá wá sọ pé àwọn ní ìgbéyàwó, kádàrá àti àyànmọ́ wa kò yẹ kó bàjẹ́. Ìrìn àjò ògo wa kò yẹ kó dàrú nítorí pé a fẹ́ ọkọ tàbí nítorí pé a fẹ́ aya. Ṣùgbọ́n ibi orí divorce ni mò ń lọ o, and I would want us to pick points from what I am saying. I want us to pick point from what I am saying. Nígbà tó bá fẹ́ ọkọ tí ìgbésí ayé èèyàn bá wá bàjẹ́, nígbà tó bá fẹ́ ìyàwó tí ògo tó ní tó wá wọ mi, and you still want to stay in that marriage. There are some marriage that, I'm sorry to say this, that is not amendable. If it is not meant to be, it is not meant to be. If something is not meant to be, there's nothing you can do about it. So you trying to force yourself and trying to fix things that are not fixable will always make things worse. I have so many examples I can give. I love this person. I don't want to miss him. I don't want to lose him. Are you really meant for each other? Have you thought about it? Are we really compatible? Do this person interest me? Though the compatibility might not work at first, but with understanding, you guys might start understanding each other, and you can, with time rather, you might start being compatible. But I want to just ask yourself this question: the relationship I am in currently, the marriage I am in, am I really happy? Am I fulfilled?
Am I not just there because of my children? I have a story of somebody when she was married, and according to what I heard, she was the one feeding the man. She has been struggling to feed the man. Eventually things were not working fine because the man would beat her with all of her struggles, and then she had to leave the marriage. She had 4 kids, but because this man is, I won't say demonic, I don't know what to tag the man as. Ọkùnrin yóò jẹ́ kókó àwọn ọmọ tí obìnrin bá tún wá gbìyànjú pé òun fẹ́ wá wo àwọn ọmọ yẹn, ó máa yọ àdánù àti ọ̀bẹ, á ní tó bá débẹ̀ òun máa pa ni. Well, madam had no choice. She had to like, mi lè wá kú tọmọ bá dàgbà. I've tried my best. Truly nígbà táwọn ọmọ dàgbà tán dé certain stage, àwọn ọmọ wá ìyá lọ. Okay, Elédùmarè wá bá ṣe, àwọn ọmọ yẹn ṣoríire. Nígbà tí àwọn ọmọ ṣoríire, bàbá bẹ̀rẹ̀ sí ní pariwo pé kò táwọn ọmọ ẹ ó bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri, ó ń pariwo tó ń ba obìnrin yẹn jẹ́, tó ń fún lórúkọ tí kìí ṣe tiẹ̀. Ṣé mọ̀ pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ no, ní ẹni tí ò bá mọ ìtàn wọn láti ìbẹ̀rẹ̀ tí kò rí, á join ẹnu, á máa ṣépè fún obìnrin yẹn, obìnrin burúkú ni ẹ́, kò káwọn ọmọ ẹ lẹ̀, obìnrin òṣì. But àwọn tó mọ̀ wọ́n délẹ̀délẹ̀ ló sọ pé tí obìnrin yóò bá àsálà fún ẹ̀mí ẹ̀, ó ṣeé ṣe káyé ẹ̀ ti bàjẹ́. I myself am a case study because I was once divorced before I remarried. Marriage is not for everybody. Ẹ má jẹ́ ká tanra wa jẹ, à ń parọ́ tanra wa ni pé marriage is compulsory. Marriage is not for everybody. You struggle to get married, at the end of the day, you end up being a single mom of children that their father were later abandoned. At times, not getting married, nígbà míì, ó máa mú peace of mind wá. Don't get me wrong, I am not an advocate of divorce, but whenever you find yourself that you are not seeing happiness, why don't you just go? I can remember with my kids, I've been enduring so many trauma, and I kept complaining. You know, our parents, they'll be like, look, you have to be there, you have to stay there, and I was enduring, but I was not fulfilled. I know I have potentials. I know there are some things in me that are dead, that have not yet woken up. Imagine if I sit down sometimes and imagine if I happens to be in that same place till now. You guys won't know me, and I'm sure I would, because when I left there, tó bá sọ pé mo lè ra block tó fi ń kọ́ ilé ẹyọ kan, máa jiyàn nílé ayé mi pé mo ti fẹ́ rówó ẹ̀ta ló fẹ́ fún mi. Do I even have an account? My life was so useless. But because báwo mo ti fẹ́ ṣe àwọn ọmọ yìí, where do I start from? How do I do it? These kids, where do I take them to? My dear, now when you get rest of mind, where they never carry cutlass, won't cut your head, come on, and you go sit down. There are times if you don't leave that particular spot that you are, you might not make progress. That is why I don't blame people who gets married to maybe one or more than one husband, but yeah, they married before they divorced. I don't blame people because I am not in their story. I don't know what they are passing through. I know of a family too that the woman is a big problem. She gives the man problem all the time. Wahala ni gbogbo ìgbà. And you know the funniest part? When that trouble got to its limits, the man had to evacuate the house. The man had to leave the house for her. The next thing, she started telling everybody, the man is a bad man. This man has done this. This man has done that. She was crying. But you know, men, they hardly talk. Ọkùnrin tó bá go through emotional trauma tàbí kí la fẹ́ pè domestic violence nínú ilé, they don't talk. Àwọn obìnrin la máa ń pariwo, ó ti pa mí o, ó ti ṣe mí léṣe o. Somebody was telling me this evening pé òun mọ ẹnìkan tó jẹ́ pé òun ló máa wà lórí ọ̀kẹ́ tá a máa lù báyìí, á dẹ̀ máa ké, á máa lu ọ̀pẹ, á dẹ̀ máa ké. Ṣé irú ọkùnrin yẹn ṣé kò ní sá lọ? Tí a bá ń sọ̀rọ̀ nípa divorce,
we cannot totally say one person is the most strong. Definitely the both parties will have faults, but one might be more than the other. Ìkan máa jù kan lọ. Wọn ò lè pè yín jókòó nísìnyí kan sọ pé ó dáa o, marriage tẹ́ ṣe tẹ́ fi kúrò ńbẹ̀. Báwo ni ó ṣe jẹ́? Níbo ni ẹ máa fẹ́ rojọ́ mọ́ra yín, but deeply within you, you know, ẹ máa rojọ́ to your favour rather. Ní rojọ́ mọ́ra yín, but deeply within you, you know pé èmi náà mo burú mo ní lọ́wọ́ o. There are so many things we do that will make divorce come. Àwọn divorce mi àfọwọ́fà ni àfọwọ́fà. Ẹ jẹ́ tá bá bá lágbájá wí ká bá tàmẹ̀dò wí àfọwọ́fà ni ẹlòmíì ṣe. Ìwọ tó jẹ́ pé obìnrin ni ẹ́, ohun ọwọ́ ẹ̀ ò tó, o fẹ́ fi gbogbo fà. Àfarawé, o fẹ́ fa ilé, o fẹ́ báyìí ṣe, o fẹ́ ṣe tọ̀hún. Ní tágbára ọkọ ò ká, o fẹ́ torí bọ̀. Nígbà tọ́kọ bá sọ àwọn ọkùnrin kan ti ẹ̀ wà náà, ẹ bá jẹ́ ká parọ́, ọkùnrin try in some aspects. Àwọn ọkùnrin kan wà, ìfẹ́ tí wọ́n ní sí ìyàwó wọn, kí ìyàwó wọn máa ṣe pálapàla, wọn ò ní sọ̀rọ̀, wọ́n á máa put up to it pé wẹ́ ó ń yọ̀ ni. Nígbà tí ó bá ṣe tó bá ti ṣe tó ti ṣe bó lẹ máa rí tán máa bẹ̀rẹ̀ sí ní sọ pé ó dàbí pé obìnrin eléyìí fẹ́ pa mí, wọ́n á wá sápò lé. You will now be crying up and down pé ọkọ yìí ti sá lọ o, ọkùnrin yìí ti ṣe o. The same thing goes to obìnrin. Ọkọ ẹ̀yìn àlè ó wá lọ ṣọ́ọ̀ṣì ló ń gbàdúrà, ṣáàgọ́ ni ká pè ní. Ọkọ ẹ̀yìn àlè ó lọ ń ṣàgùn sí, ọkọ ẹ̀yìn àlè ó ń lọ mọ́ṣáláṣí ló ń bẹ lọ́hùn tì. No, there are some things tó jẹ́ pé it is not prayer that you will apply. Ó kàn máa gbàwẹ̀ wá gbẹ́ tán ni. I'm not sorry to say this. Ọkọ ẹ̀yìn àlè wá sọ fún mi pé ó yá máa gbàdúrà lọ orí òkè, Olúwa bá mi gba ẹ̀mí àlè lọ́wọ́ ẹ̀ ń tanra ẹ̀jẹ̀. Ó wì bí. Tó o bá rí wípé òkè ọkọ ẹ̀yìn àlè, you've tried all your possible best to talk to him. You've tried all your best to make him change. If he's not changing, my dear, and you know you cannot take it, let him be, let him go. Jẹ́ kó lọ nílùú ẹ̀. Tọ́kọ ẹ bá yàn lè tó bá lè faramọ́ tó dẹ̀ lè tẹ́ èyí tó fi máa pa tàbí tó máa domi gbóná lé lórí tàbí tó máa dá sí ìdèlú kúrò lọ́dọ̀ ẹ̀. Because there are so many risks nínú pé ọkùnrin náà yàn lè. There are so many things tí ó lè ṣẹlẹ̀ sí èèyàn, ó lè gbé infection wálé, ó lè rí kó òjijì yé ń bẹ̀. Tó o bá ti sọ fún tí ò gbọ́, tó fẹ́ máa lọ gbà rẹ̀ kó máa lọ ṣọ́ọ̀ṣì ló máa gbà ló fẹ́ para ẹ̀ ni. Ẹ má gbàgbé o, oríṣiríṣi means of divorce ni mò ń sọ. Mo ti sọ pé alákọ̀ọ́kọ́ òun ni tí if you are not genuinely happy in your marriage and you know you are not fulfilled, my dear, don't stay there. Why? Tó fi jẹ́ kó o gbọ́dọ̀ dúró kó máa sọ pé ìgbà táwọn ọmọ mi bá ṣoríire àwọn torí ọmọ náà ni mo ṣe ń ṣe. Ìwọ fẹ́ kó wo ayé tiẹ̀ bàjẹ́, kó wo ayé tiẹ̀ kó wọ́ mi. Wà wá sọ pé torí ọmọ ló ṣe ń ṣe, wà wá jókòó ńbẹ̀ ayé bóyá medical doctor ló yẹ kó jẹ́ ni o, bóyá ó yẹ kí àgbáyé mọ̀ ẹni kó gbé tàn ká, wà wá takú síbẹ̀. Ní marriage tó yẹ pé ìwọ gangan fúnra rẹ̀ mọ̀ pé you are the one that is trying and forcing to make it work, wà nítorí ọmọ. Kí ló cost ìwọ láti spread your wings out, kó o ṣiṣẹ́, kó o ṣe oríire, kí ìwọ náà kọ́lé, kó o ralẹ̀, kó o ra mọ́tò, kó o ṣe nǹkan dáadáa, táwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn tí ẹ kó tó bá ti wá sọ pé àwọn fẹ́ fún ẹ ní nǹkan gan, àwọn ọmọ ẹ tó fẹ́ dàgbà addition ló máa jẹ́. Kí ló mú ẹ tó fi jẹ́ wípé ìyá ló fẹ́ jẹ títí tí wàá wá jókòó wàá ní òun retí kọ́mọ wá fún ẹ lóúnjẹ? Kí ló mú ẹ tó fi máa jókòó pé torí ọmọ mi náà ni màá rọ́jú kó fi ṣorí lọ́n bá ṣoríire tán nísìnyí wọ́n bá ṣe ẹ̀yìn ti yín ògo ti yín wọ́n ti fi raná pé ó ti yọ́ tán ni ẹ̀yin ò gbọ́dọ̀ ṣoríire. If you are in a marriage, you are making it work by force. Why don't you just leave? Ó ń ṣe dandan náà. Ó ti gbìyànjú, ó ti pe ẹbí para. Obìnrin tí ò gbọ́ràn sọ́kọ ẹ̀ lẹ́nu. Tọkọ ti pe gbogbo ẹbí, ó ti para, ó ti pe gbó ti báwo kò gbọ́ràn. Ó ń ṣorí bẹ́ẹ̀ náà ní bọ́kọ́ bá wí ẹyọ kan fẹ́ sọ 50 ni. Bàbá, ṣé fẹ́ para yín dànù ni? Ṣé fẹ́ kó gbẹ̀mí yín ni? Just leave her. Pack her aside. Fúnra rẹ̀ orí àpọ̀pọ̀lọ ẹ̀ pé wá. Bó bá gba kẹ́ lọ fẹ́yàwó mi lè ẹ fẹ́ lé. I'm in support of it. Ẹni tí ò bá ti gbọ́ràn tí ò fi ọkọ ní ọkàn balẹ̀ tó yẹ pé wàhálà ló fẹ́ pọkọ ẹ̀ ní láìpẹ́ ọjọ́ kí wọ́n wá jẹ́ landlady kó máa gbádùn ayé ẹ̀. No.
it doesn't work that way. In tó bá ti mú ẹ tó lè fi ọkàn ẹ ní ọkàn balẹ̀ ó máa bọ́ síta. Tó bá bọ́ síta tó bá ṣògùn kò ní ṣiṣẹ́. Tó bá ṣògùn sí tó bá jẹ́ pé wọ́n ló jẹ̀bi ẹ̀ tó bá lọ ṣàgùn sí kó lọ àtìrà kó ṣe ọ̀túndù bẹ́ẹ̀ lọ kò ní ṣiṣẹ́. That is why tí mo sọ wípé ọ̀rọ̀ yìí ó máa bá ọkùnrin ó máa bá obìnrin wí. First reason tí mo rí pé èèyàn fi lè divorce ọkọ tó bá jẹ́ni tó ti fẹ́ lùyàn pa àwọn ẹranko ọkùnrin tó jẹ́ wípé strength títí wọn orí ìyàwó wọn náà máa ń gbé bọ̀ kóbìnrin tó ṣe dí ẹ ti yọ kòbókò sí ẹranko ní ọkùnrin tó bá ti ń ná ìyàwó ẹ̀ is an animal. My dear má jẹ́ kó lù ẹ pa má jẹ́ kó fi bítì dá bátà sí ẹ lára àníkó tí ẹ mọ̀ ní wípé níbi lúlù tán ti ń kù yín yẹn tí àwọn ọmọ yín jókòó tí wọ́n ń wo gbogbo kinní yẹn gbogbo nágìn tọkọ yín ṣe tíyàwó yín ṣe yẹn ó máa affect àwọn ọmọ yẹn psychologically ẹ̀ ń kó bá àwọn ọmọ ọlọ́mọ ni kẹ́ ẹ má bá yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́ bí ò bá wọ ẹpin yà kì í ṣe pé my dear dáàdì wa obìnrin ìyàwó ilé tí ò bá ti fi yín lọ́kàn balẹ̀ tó jẹ́ pé wàhálà ló fẹ́ fi pa yín tó jẹ́ pé gbogbo ògbà ọ̀rọ̀ bí ẹjọ́ bí wàhálà kẹ́ tó dé kó ṣàmá gbé yín lẹ́mìí gbóná bẹ́ẹ̀ sọ ẹ́ ibi tẹ́ bá ní ó má lọ ní ó lọ ẹ fẹ́ yàwó mi le ó support yín tẹ́ ẹ̀ bá lẹ́rẹ̀ fẹ́ yàwó mi le kó má sọ yín di wèrè kó má sọ yín di abirùn kó má sọ yín di òkú ọ̀run ọ̀sán gangan ẹ yẹra fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin lọ́jọ́ tèmi tẹ́ pọ́kọ́ ti sákò ńlé fún tá a bá wò wá wò ó wà nílé ọkọ òun yálè oníkọkọ ẹ ṣé kó máa fọ orí rẹ lórí ni ó wà nílé ọkọ òun yan àlè òun oríṣiríṣi obìnrin ọkùnrin ló ń kó káàkiri ó wá ní kọkọ ẹ fẹ́ràn bó ló ti fẹ́ràn ó máa fi ẹlẹ́gbẹ̀yìn ni wọ́n fúnra rẹ̀ ó dẹ̀ máa kéré ẹ̀ lára àwọn ọmọ ẹ̀ ó rò pé àwọn ọkùnrin gan ni ibi tí happiness bá wà tí yes you are right I'm with you Eniola Bentley yes ibi tí tọkùnrin bá ti rí fọkànbalẹ̀ ló máa dúró sí má tanra ẹ̀jẹ̀ òun fòrò ọ̀mí ọkọ ẹ̀ ìmí ẹlòmíì ibi sex ni wàhálà máa ń wà ó yá jẹ́ ká jọ níbálòpọ̀ wàhálà dé á tún mú kàlẹ́ndà máa kọ́ fọkọ ẹ̀ pé yá o ẹ jẹ́ ká mò ń pín oorun my dear mo máa ń sọ fún ọkọ mi pé nǹkan tó bá ti mú ẹ tó wò mí nínú ilé for a month ó ti ń yálè ni because a jọ mọ̀ láàrin ara wa pé kò sí nǹkan tó lè mú ọkùnrin gbé ara dúró for a month àfi tó bá jẹ́ pé ó wọlé alúwàn àbí ó wọlé májẹ̀mú ẹ̀rí àbóládùá tó ń ṣe no tó bá mú ọkùnrin I used to tell my husband my dear if you don't touch me for a month I will tell you you are looking outside because deeply within me I know ẹ̀yin ọkùnrin ò ní àfaradà oṣù kan nígbà tó yẹ pé ìyàwó yín kú àbẹ́ ìṣọ̀fọ̀ àbẹ́ kí ló fẹ́ fà the same thing goes to you as a wife nǹkan tó bá mú ẹ tó jẹ́ wípé ọkọ ẹ nínú ilé oṣù kan ohun ẹran tiẹ̀ ti bá ẹ nígbà tí abo ní bàbá bá ti bẹ̀bẹ̀ tó bá sú wá padà fi ẹlẹ̀ ní àyà lọ síbi tó ti ń fún un lọ́fẹ̀ẹ́ àti ìṣe obìnrin níta wọ́n máa pè àwọn ìwé tirẹ̀ mi ẹ fi mí lẹ́yìn mi ì lè para mi o I understand ipò rẹ̀ òótọ́ ni a mọ̀ o ti ṣe wàhálà lọ látàárọ̀ dálẹ́ ṣùgbọ́n ṣe mọ̀ ń pé bed duty yìí náà ara ẹ̀ náà ni ọ̀rọ̀ tí mò ń sọ mo ti sọ tẹ́lẹ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ẹni tó bá ti sábà kó má fi ṣèbínú kálukú kó mú tiẹ̀ èmi gan ó lè jẹ́ èyí tó máa bá mi wúwà ń bẹ̀ but ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ara wa divorce is becoming too much kí ló dé ìfẹ́ ti sọnù kẹ́ tó ṣe ìyàwó eléyìí before you know it ó ti split kẹ́ tó ṣe eléyìí ó ti split the only reason I would tell you to divorce your husband is if you know within yourself deeply that you are not happy in that marriage leave you can't continue to be pretending to yourself pé let me just be managing no you get to a point you have to leave there are some people that if they don't leave the particular place that they are they cannot make it Anibel, yes, I have evidences, enough evidences to tell you, pé there are some people that if they don't live where they are currently, they might not find happiness. If you are in a marriage and you see that it is not working, ìwọ ló ń try láti make everything work. Ìwọ ló ń try láti jẹ́ kí nǹkan kó ṣe, ó dẹ̀ gbìyànjú ọkùnrin yìí ò ṣe pa fún ẹ. Kò nífẹ̀ẹ́. Leave the marriage. Má sọ pé ẹ ọmọ mi ni mò ń dúró de ọmọ wo ló ń dúró tì. Tó bá wà ńbẹ̀ tó di useless mama, tó di useless mother sílẹ̀, táwọn ọmọ bá dàgbà ó máa ṣe máa retí káwọn ọmọ ẹ wá ṣe ìwọ ṣe bọ́ta kó lọ ṣoríire. Same thing goes with àwọn obìnrin míì náà. While you are building your husband, build yourself. Ọkọ mi Ọlọ́run tó ṣe rere ẹlẹ́dàá mi kó bá mi ṣàánú ọkọ mi ẹ bá mi ṣáájò fún okay ó dà bẹ́ẹ̀ ìwọ gọ́gọ́ fún ẹ̀ tó du ayé ara ẹ̀ ẹlòmíì àwa máa wá du ìgbésí ayé ọkọ ẹ̀
títí ayé tí ẹ dẹ̀ máa bàjẹ́. A máa du ayé ọkọ ẹ̀, ayé títí ẹ ti dàrú nígbà tó build ọkọ ẹ̀ tọkọ ẹ̀ ga tán ó wà nísàlẹ̀ ńbẹ̀ o tó ń ra nínú rọ̀fọ̀rọ̀fọ̀. A kàn wá wò pé okay it's time to elevate myself too. A kàn lọ fẹ́ yàwó mi lé ẹni. Wàá máa wá sunkún adúrú ìyá tí mo bá jẹ ìgbà tó ń build tí wọ́n ń build ẹ̀ tó ń gòkè kílé tí wọ́n náà build ara ẹ̀ kílé tó gbàgbé ara ẹ̀ sílẹ̀. Àwa di pé ẹ wò mí ní choice. I have to leave my husband's house. I have to go on my own. I cannot manage this marriage. My dear, if you are not happy in your marriage, leave. But before you leave, check yourself. This marriage, as it is not working, is it not my fault? Is it my husband's fault? Kò sí ẹni tá fẹ́ bi léèrè, like I said before. Kálukú ló party méjèèjì ló máa jẹ̀bi. Ó máa ń jura wọn lọ ni. And we have husbands, we have wives that they don't beat their husband, they don't beat their wife, but they give them emotional trauma. Àìmọye ẹlòmíì tó jẹ́ wípé kò ní mọ ẹgbàá kó máa fi lu ìyàwó ẹ̀ àbí kó fi lu ọkọ ẹ̀ báyìí o. Ṣùgbọ́n ẹnu àti ìwà ẹ̀ ó ti fi pa ọkùnrin yẹn kú, ó ti fi pa obìnrin náà kú. Ibi tí èèyàn bá rí happiness níbẹ̀, èèyàn ò lè fi ìfẹ́ hàn níbẹ̀. Obìnrin tí wọ́n sọ fún pé ó yá máa bọ̀ ó, jẹ́ ká jọ ṣe eré ìfẹ́ o, tó sọ pé ẹ̀wọ́ ti rẹ̀ mímì ráyè, ó rẹ̀ lé ní ó rẹ̀ lọ́la títí oṣù kan fi pé. Ó dẹ̀ ń wòran, ó wà nínú ilé pẹ̀lú ọkọ ẹ̀ lẹ fẹ́ràn ara yín, ọkọ ẹ̀ ń wẹ̀ fóṣù kan, ó grab aṣọ ẹ̀ kó sọ pé dáàdi wa kí ló ń ṣe yẹn, bọ́ síbí mo fẹ́ ó yá ẹ bọ́ sórí bẹ́ẹ̀dì kíá, kí ló mú yín pẹ́ rèépù ẹ̀ wípé bí ó bá gbà bẹ́ẹ̀. Yes, my husband is laughing. If my husband refuse to touch me for a month, I will rape him. I really mean it o, because I will ask him that what is your duty, what are you doing? Kí ló gbà, iṣẹ́ wo ló gbà? Men, they cannot hold on that much. Go and take note. Oh, if you are one of those women that the husband has abandoned 2-3 months, forget it. The man is seeing somebody outside. You should try and make amend. And if you see that the amendment is not working, probably you were the one that pushed him outside. I know somebody that told me one time, pé tó ń bá fẹ́ báyàwó òun ní àjọṣepọ̀, ó lóun máa dọ̀bálẹ̀ báyìí tó máa bẹ̀ pé kó jọ. Can you imagine? What kind of humiliation is that? Somebody that paid your bride price, don't rape, okay? I'm a the rough funny. I'm a the rough because I don't want him to go outside. I mean too, I cannot go and be fornicating outside. So we have to talk it out with each other. So Tebaripe, the marriage is not working. You are not happy genuinely. You are not achieving your dreams. So many people are married that their dreams have died just like that. Àìmọye ìyá Ṣúkúrà tó ń ta àlùbọ́sà, ìyá Bàsírà tó ń tata, tó jẹ́ wípé ibi tí Elédùmarè àti orí dá wọn sí kọ́ nìyẹn, ọkọ mà ni wọ́n fẹ́ táyé wọ́n máa fi bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì ní ìsinyìí iṣẹ́ lébra ló ń lọ ṣe ní new site. Àgbàfọ̀ aṣọ ló ń bá wọn ṣe nítorí ìyàwó tó máa fẹ́ mà ní láyé ẹ̀ máa ṣe bàjẹ́. Tó bá wà níbì kan tí o rí ògo lò níbẹ̀, kí ló mú ẹ tó kúrò ńbẹ̀? Ṣé dandan ni kó dúró dán mọ́ ẹ kó tó wá fún ẹ lóúnjẹ ni? Don't be a stupid and useless mother now. Gbìyànjú kó jẹ́ kí Elédùmarè bẹ́ẹ̀ bù sí. Kò ń ṣe pé wá jókòó wá ní ẹ̀ ìyá tí mo ń jẹ ìyá rí bó ṣe lójú mi wú torí ọmọ mo kúkú ṣe ń jẹ́ mo mọ̀ kó máa dá lọ́jọ́ ọ̀la. Ìyá ló fẹ́ jẹ kú my dear. Ó fẹ́ jìyà kú ni. Ó fẹ́ jìyà kú ni, ìyá ló fẹ́ jẹ kú. Responsibility at home women ó máa sá lọ. That is your right now. Ó níṣẹ́ ò lábọ̀ làbó lẹ̀ mọ́ mi. Bàbọ̀dá fẹ́ dé kó tó rà ṣáná. Àní ẹ̀yin obìnrin ó yẹ ẹ jẹ́ ká jára wa nísìnyí. Ẹ jẹ́ ká jára wa. Even if you are not leaving your husband's house, make yourself responsible. Àwọn nǹkan yẹn gan máa ń jẹ́ kọ́kọ́ gan fún yàn ní regard. Honestly speaking, ó máa jẹ́ kọ́kọ́ fún ẹ ní regard. O ò níṣẹ́, o fẹ́ pọkọ. O dẹ̀ ń bímọ jọ. O ti wẹ́ wọ́n lẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́. O ti wẹ́ wọ́n lẹ̀ ìkànnì ẹ tó bá jẹ́ pé obìnrin tó wà nílẹ̀ ayé yìí tó jókòó kalẹ̀ tó ní kí dáàdì yín ni kó máa wá gbọ́n gbogbo bùkátà ìkànnì ẹ. Gbogbo ọkùnrin mo máa ń sọ fáwọn ọmọ mi ọkùnrin tí ẹ bá fẹ́ ìyàwó tẹ́ ẹ bá wá lọ sọ fún pé gbogbo bùkátà ẹ lè fẹ́ máa gbọ́ ẹ fẹ́ para yín dànù ẹ má kú láìpẹ́ ọjọ́ o. Ẹni ẹ má dára ẹ láàmú o títí kan pátá àti báàgì ẹ àti gbogbo nǹkan ẹ̀mí ni mo máa rà. Mo ti rí so many cases rí tó jẹ́ wípé wọ́n ṣe pípèsè ayé wọn nìyẹn ọkùnrin yẹn padà regret o. Nítorí pé nígbà tí nǹkan dá obìnrin ló kọ́kọ́ gbérọ́ kò dúró o ó dẹ̀ ti yọ̀lẹ. Ẹ̀yin gan bá yí ẹ̀yin ọkùnrin gan tẹ́ bá sọ pé kí ìyàwó yín má ṣiṣẹ́ ẹ bá yé wọn jẹ́ ni.
ìwọ obìnrin tó máa sọ fún ẹ pé kó jókòó kalẹ̀ kó má ṣiṣẹ́ wọ́n fẹ́ bà ẹ́ láyé jẹ́ ni ṣé o mọ̀ pé wọn náà lógo tiẹ̀ tó fẹ́ lò ní ogún ẹ ṣé o fẹ́ wá o fẹ́ gbogbo ẹ̀ sábẹ́ ọkọ ẹ kó òun nìkan ni kó ṣáà máa ṣe ìwọ ò lè kọ́lé kó ra lẹ̀ ni kí ló kọ́ sẹ́ láti nílẹ̀ bíi mẹ́ta méjì mẹ́rin kí wọn náà máa jayé orí ẹ kò ní pé kó kúrò ní ọkọ náà ẹjọ́ support ara yín tẹ́ bá ní understanding láàrin ara yín mo ti ralẹ̀ mo ti kọ́lé mo ti ṣe gbogbo ẹ̀ ok ọkọ mi náà dẹ̀ support mi òun náà dẹ̀ kọ́ tiẹ̀ máa dẹ̀ support ẹ̀ ìgbà ẹlẹ́jọ́ máa ní àlàáfíà àmọ́ òun dúró o ti ń ṣọkọ nìkan ló tún fẹ́ o ti wọ́kọ̀ fi bùkátà pa ọkọ náà ó yẹ ẹ̀ṣẹ̀ tí wọ́n fẹ́ dúró dàwọn ọmọ ọlọ́mọ tó ń bọ̀ ní jíjẹ ayé wọn tó jẹ́ pé ìwọ gan ló yẹ kó o sìn wọ́n dáadáa wà wá máa dúró pé tó bá ti ṣoríire irú yín ẹ wá mú ọmọ ọlọ́mọ ní àdé 20 ẹ ti gbé bùkátà wèrèlé lọ́rùn nígbà táyé yín ti ta I'm not sorry to use it o nígbà táyé títí yín ti ta tẹ́ ti fọwọ́ ara yín ṣe ra yín ẹ wá mú àwọn ọmọ ẹ wá ẹsẹ̀ wá máa dà wọ́n ríboríbo ọmọ 20 years ẹ wá gbé bùkátà burúkú lé wọn lórí. What is stopping you from assisting your husband? Let me tell you this. It is a reality. Me and my husband, we share responsibilities of the home. Ni. I won't kill him. I won't allow pressure and wahala to kill him. If you buy this, I buy that. That is how we do in my home. I won't wait for him to come and do certain things. There are so many things that I'm supposed to be dragging him. Oh yeah, give me money. No, you move money. Will I not tell him that? Oh yeah, I will put pressure on him and start telling him to go and be doing this and that. Ọkùnrin máa sá lọ. Ó rò pé kò ní dúró tó bá rí irú ìyàwó bẹ́ẹ̀. Tó rẹni tó jẹ́ pé kó tó sọ pé ó ti sáré bá ṣe. Kò ń ṣe pé yàn gan o. There are times you will see men who are supportive. If you have a supportive husband, please do support him too. Ọkùnrin tí mo lè sọ fún ẹ pé kó má support òun ni ọ̀lẹ olè. Ọ̀lẹ tí òní kan ṣe aláwọn ọkùnrin tẹ́ pé ọ̀lẹ ni wọ́n orí ìyàwó àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé tẹ́ bá ti fi lè ra magí tẹ́ ń ra iyọ̀ tẹ́ ń ra ṣúgà wọ́n máa sọ ó máa mọ́ wọn lára ní ìgbà tán bá ní tó bá yẹ kán fúnyàn wọn ò ní fúnyàn I'm not talking about those ones ó máa ti rí o wàá ti rí pé ó dàbí pé bí dádì wa ṣe rí lélẹ̀ ìwọ náà máa parẹ́ mọ́ kò máa sí àmàjọ mánéjà ara wa ni kò sẹ́sẹ̀ ń bẹ̀ yẹn o ṣùgbọ́n ọkùnrin tó mọ̀ wípé tó bá ní ó máa fún ẹ tó bá ní á sọ fún ẹ pé ó yá o gbà o ẹ lọ ra nǹkan tẹ́ bá nídìí sílé lásìkò tí ò bá ní kí ló kọsẹ̀ that is why tí ò fi ẹjẹ́ wò tí ẹ gbọ́dọ̀ dúró kó má nì ìwọ gangan fúnra nítorí ẹ ló ṣe gbọ́dọ̀ ní iṣẹ́ ló ṣe gbọ́dọ̀ make ara ẹ responsible these are things that bring divorce nítorí pé ibi tí ò bá ti sí owó ẹ máa divorce ti ń kanlẹ̀kùn wẹ́rẹ́wẹ́rẹ́ ń bẹ̀. ìgbéyàwó tí ò bá ti sí owó Ituka máa dé bá wọn àǹtanra wa jẹ ni I love my husband na because he still dey responsible. If husband no see she drop na you go dey tell am say you be yeye man abeg carry your dead body. If you are suffering, if you are in pains, if you are in problem in a marriage and you are not happy, leave. But if you see that the marriage can still be amended abi amendable then mi ò gbọ́ English yo. Try and do the best you can. But after doing the best that you can, and it is not, if that best is not besting, leave. If your husband is beating you, like a sack of aku, a sack of gari, and you've tried every means to make him stop and he's not stopping, leave. If you are in a relationship and you can see clearly, okay, oh, these are red signs. You never enter house, they don't take slap. Do kiloruque for you. Practice. They don't take insultive word, do this thing for you, and you saw all those things, but because you are desperate, you just want to be married, you put yourself inside wahala. I know so many people who desperately went into marriage. Today they are with their kids as a single mom. I know men who are so selective. I have a guy ó máa ń ṣakọ gbogbo àwọn obìnrin tó yẹ kó fi ṣe orí ṣe ìyàwó gidi ó fi wọ́n ṣakọ at the end of the day pàǹtí ẹ̀wà ló padà fẹ́ kò padà ní happiness ìgbésí ayé ẹ̀gbọ́n padà tún ní meaning. So this thing we call divorce ó gbọ́dọ̀ ní reason. If you are in a marriage and you know you are not making it work, it is your own fault. Please try and make amendments. Ìyẹn should be because of the children.
But if you want to, because of children, beating and physical, emotional and violence in marriage, you want to endure because of the children, you are a fool. The only marriage tí a lè fi the only way the only divorce tí a lè avoid are the ones that ó wà amendable. Tí ẹ bá rí wípé okay, like I said, ìwọ ìyàwó, ìwọ ló ń fọnú du ọkọ ẹ tó ń ṣe ọkọ ẹ báṣubàṣu nínú ilé, ó mọ̀ fúnra rẹ̀ náà, ó jọ yé wa, kò lè jẹ́ pé ìwọ náà fúnra rẹ̀ máa mọ̀ nínú ẹ̀mí rẹ̀ pé èmi gangan ni mò ń tarí ọkọ mi síta o. Fine boy tó o fẹ́, ó wá ń ṣe jákujàku, ó rò pé torí pé ó ti bímọ ọkọ àbí méjì ó ti dè mọ́lẹ̀, ó ń tanra ẹ̀. Wo tó bá ń gbó ti lọ, wàá padà lọ lé yín tàbí kó padà lọ dá lé gbà tí wàá máa dá wa, àwọn máa ṣe ìyá ń dán wá, bàbá ń yọ wá, àbí ìyá ń dágbé, wọ́n máa padà wá ṣe fún ẹ. Ìwọ ọkùnrin náà tó ti fi wá wèrè, ìwà wèrè tó bá wà lọ́wọ́ ẹ tó ti fi léyàwó dànù sígbó, ó máa padà wọn lè dúró mọ́. Lọ wo láìfà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó rí jálajàla tó máa ń ṣòṣì, tó bá padà fẹ́yàwó ó máa tún lọ ni, wọ́n tún fẹ́mi á tún lọ ni. Ní padà enjoy ara yín torí pé iṣẹ́ ọwọ́ ìwọ gangan ni ò mọ́. Ọkùnrin mi ọ̀lẹ ni, fúnra ẹ̀ ló máa kọ́ ẹrù kó lé alọ kó bóbìnrin mi ń ta. Obìnrin mi fúnra ẹ̀ àgbèrè ti ba yí ẹ̀ jẹ́. Tó bá fẹ́ wà nílé ọkọ, kí ni right ẹ láti máa yànlè? Ẹ jẹ́ ká para wa sòdodo ọ̀rọ̀ o. Mo ti sọ o pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ẹni tó bá pa kó má bínú ni o. Ó wà nílé ọkọ òun yànlè fún kíni? Ṣé o mọ̀ tẹ́lẹ̀ pé ọkọ tó fẹ́ yìí for better for worse ni o gbọ́dọ̀ yànlè tí? Kàkà kí èèyàn yànlè, mo máa sọ kúkú fọkọ ẹlẹ̀ máa lọ́n lo ẹ̀. Má kò rí burúkú ran bọ̀dọ̀ oníbọ̀dá. Ìwọ nìkan ṣoṣo níbi ṣọ́ọ̀bù yín, o ti fẹ́ àwọn mẹkáníìkì ńbẹ̀. Ìwọ nìkan ṣoṣo nínú ṣọ́ọ̀ṣì yín, o ti fẹ́ àwọn alàgbàjọ. Ìwọ nìkan ṣoṣo lásàlátù, ìwọ ló ń fẹ́ ustaasi àti ṣéwù. Ìwọ nìkan ṣoṣo àlè orí burúkú òun ló yàn ká. Ṣé irú ẹlẹ́dọ̀ ọkùnrin yẹn ṣé kò ní fìyà jẹ? Rò dáadáa o. Irú ẹlẹ́dọ̀ ọkùnrin yẹn ṣé kò ní fi ìyà jẹ? Ìwọ tó jẹ́ pé bọ́kọ ṣe ń ṣe wàhálà tó fún ẹ, àmọ́ ajá ti gbé kíní yín. Ọkọ no wọ́n wá owó ni, ọkọ no get money. Ṣé nígbà tọ́kọ ní ṣé kò fún wọn? Bókè ṣé wọn mọ̀ wípé tàbí wọn mọ̀ tẹ́lẹ̀ pé kò sówó lọ́wọ́ ẹ̀ kan tó fẹ́. Ó mọ̀ pọ́pọ́ ẹ̀ ò lówó lọ́wọ́ kò lè gbé bùkátà ẹ̀. At the end of the day wa àwọn olórí burúkú kan wà ní ìlú nínú Ìlọrin yìí náà. Ṣé ẹ pé nǹkan tágbára wọn ò ká náà máa ń dánwò. Ọkọ yín ẹ ti mọ̀ pé kò lágbára, ìwọ̀nba nǹkan tó nílé lè wọ́n wá lọ́jọ́ yẹn ẹgbẹ́ wèrè mítí ni olórí burúkú tó máa ń ṣe. Tó bá wá jọ ẹgbẹ́ yẹn tó wọ́n máa raṣọ bí alágbàkò, wọ́n lè raṣọ 5-6 nínú ọdún kan. Ẹ dẹ̀ mọ̀ pọ́kọ òní at the end of the day wọ́n máa wá yan yànlè. I just look at them pé ṣé orí àwọn eléyìí tí orí wọn pé rárá ṣá nítorí material things ẹ bá yé àwọn ọmọ yín jẹ. I used to say one thing o, nǹkan tí mo ti rí dáadáa dẹ̀ ni gbogbo nǹkan tí èèyàn bá ṣe fún ọkọ èèyàn ní àìda, honestly ó máa kó látara àwọn ọmọ. Mo ní àwọn èèyàn before I am coming out to say all these things, ẹ yẹ kẹ́ mọ̀ pé mo ní evidences. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe fún ọkọ èèyàn ó máa rí lára àwọn ọmọ ẹ̀. Bàbá kan wà ní abúlé kan ní after Ìlọrin yìí, ìyàwó ẹ̀ ó máa ń lù ú ṣeréṣeré ni torí bàbá yẹn ẹ ò tẹ ò wá òkè, a máa lù ú, àwọn ọmọ náà dáwọ́jọ́ lu bàbá yẹn, wọ́n á wọ bọ́tà wọ́n á nà. Ìyá yìí gbogbo èèyàn ló ń bá sùn nínú abúlé, wọ́n máa gbé bàbá oníbàbá síta. At the end of the day bàbá yẹn padà kú. Mo fẹ́ sọ fún yín pé gbogbo ọmọ mẹ́rin tóbìnrin yẹn bí kò sí ìtónilárí nínú wọn. Àkọ́bí ẹ̀ yẹn ó ti bímọ fún ọkùnrin ní ìsìtì báyìí, àbúyọ̀ ọkùnrin 4 báyìí, ó ṣì kiri ni. Ìyá wọn máa ń gbé ọkùnrin wálé sínú ilé níbi tí bàbá wà ní. Bàbá yẹn àìlera kò nójú. Àwọn ọmọ ọkùnrin tó lóun bí gan bí amúrọ̀bà bí wèrè bí asínwín ni gbogbo àwọn ọmọ yẹn ṣe ń hùwà. Ọ̀dà pé yẹn wá ń tà. So gbogbo nǹkan tí èèyàn bá ṣe ó máa rí weekly contribution. Ṣé dandan ni ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ lọ́ńdàjọ 10,000 àfàwọ́fà òṣì orí ibú wàhálà tẹ́ ẹ kóra yín sí. Nígbà tó kọ́ bá wá gẹ́ẹ̀tì tó bá wá sá lọ, ẹ máa wá sunkún ká, ẹ lọ́wọ́ ti fi mí lẹ̀ bùkátà lórí àti mi lọ́rùn, ọmọ 10 ló kó lẹ̀. Ó ṣe sọ tiẹ̀ síta pé no, princess ti dá wọn lò, ó ti dá wọn lò.
ó ti dá wọn lọ mi mọ̀ go and ask her at the backyard. So àfọwọ́fà ló ń fa ọ̀pọ̀lọpọ̀ divorce mi. àìmọye obìnrin mi tó jẹ́ wípé òun ló mú ọwọ́ ara ẹ̀ báyìí tó fi dálé ara ẹ̀ rú. ẹ jẹ́ ká máa bò ó. mo ti sọ the only reason tó lè sọ fẹ́mi tó bá sọ fún mi pé divorce mo ti divorce ọkọ mi mo kí ló fà kí ló ṣẹlẹ̀ tó bá ti mention pé àlùbami ó ti fẹ́ lù mí pa mi ò tiẹ̀ níjẹ́ o sọ́dẹ̀lẹ̀ tí ma fi ní wò ó ọ̀gbẹ́ni má jọ sọ ẹ̀ dára para lọ jókòó jẹ́ tàbí kò tọ́jú àwọn ọmọ ẹni o asọ́sọ́sọ́sọ́ kò gbọ́ ni èmi ni mò ń gbọ́ bùkátà tó o bá ti wà happy ń bẹ̀ kúrò ń bẹ̀ má ṣe rú ayé kú kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀ ó dá Olódùmarè ò lè bí ẹ́ báwo ni mo ṣe máa fẹ́ ọkọ tó jẹ́ pé mo fẹ́ máa fún lóúnjẹ tí ó yẹ pé kò lápá kò lẹ́sẹ̀ ọ̀lẹ ọkùnrin mi ò sọ yìí tó ti ní yìí tó bá ti ní tẹ́lẹ̀ tó yẹ pé ó ń ṣe ókè tí ìgbà ń lọ ìgbà ń bọ̀ ní tí bàbá wa yí dé bá tó jẹ́ pé kò sówó lọ́wọ́ mi ò gbọ́dọ̀ jẹ́ káṣírí ẹ̀ tú mo gbọ́dọ̀ dúró tì ṣùgbọ́n èyí tó jẹ́ wípé ọ̀lẹ ni kò ní kàn ṣe á máa sùn kiri ni kò tiẹ̀ lè try effort pé kí jẹ́ ti ẹ̀ gbìyànjú nǹkan tí mo lè ṣe mo fẹ́ máa bọ̀ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú situation bẹ́ẹ̀ yẹn ò tán bọ̀ pò mọ́ra o wọ́n á lọ ṣiṣẹ́ bí akúra tán bá dé báyìí wọ́n máa ti ra tabọ̀ epo ẹja bọ̀ ra magí àwọn máa wá lé fonfo sílẹ̀ lẹ̀ wọ́n dúró dé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mo ti wà nínú situation bẹ́ẹ̀ rí ṣùgbọ́n tó bá continue bẹ́ẹ̀ o ò ní ríra ẹ tọ́jú ìgbésí ayé ẹ ò ní nítumọ̀ wàá kàn máa dààmú ni èèyàn kàn máa ṣe wàhálà èèyàn máa ṣe wàhálà kú ni kò ń ṣèpè tó bá wá kú tán ẹni ẹlẹ́ni lápadà wá jẹṣẹ́ why tó fi fẹ́ dúró síbi tí ikú ti wà tó ò lè enjoy life ẹ̀ ẹnìkan ó divorce ọkọ ẹ̀ èmi tẹ̀ fẹ́ máa bá wípé àkílódé why will you do this àwọn ọmọ yìí ń kọ́ nígbà tí mo máa tún wúlẹ̀ àwọn ọkùnrin míì wọn ò ní nà ìyàwó wọn sẹ́ ṣùgbọ́n apanimáyọ̀dà ni wọ́n ìwà ibi tó wà ní ọwọ́ ọkùnrin míì ìwà ìkà tó wà ní ọwọ́ ọkùnrin míì kò ní nà ìyàwó ẹ̀ kò ní sọ pé òun fọwọ́ kan ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu àti ìwà ó ti fi ba yí ẹ̀ jẹ́ obìnrin tó ń nàgìlé lórí ní gbogbo ìgbà tó bá ṣoore fún tiwa máa sì règún lé lórí ṣé inú ẹ̀ máa dùn sí ẹ ìfẹ́ máa yòrò kò lè nífẹ̀ẹ́ mọ́ obìnrin tó yẹ wípé bó ṣe ń drive fún ẹ kò mọ̀ ṣe náà ni ẹ kí lọ ṣe tẹ́nìkan ṣe rí kò lè dúró tiẹ̀ ó máa padà dé alẹ́ ayé ẹ̀ gbé ni ó máa padà máa lọ fẹ́ pọ̀n ra iná ni nínú kitchen ìwọ ọkùnrin tó jẹ́ wípé ọ̀rọ̀ ni ṣáá ó lè náàgì alátẹ̀nídọ̀la àwọn ọkùnrin kan wọ́n tún wà manipulating o wọ́n ní àrékérekè ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ wọ́n mọ ẹjọ́ rò bí tí wọ́n bá ro ẹjọ́ yìí àwọn èèyàn fẹ́ lè bẹ́yàwó wọn lórí pé ìwọ ló ṣàdúró eléyìí bẹ́ẹ̀ gangan àwọn dẹ̀ ló lórí burúkú o ṣùgbọ́n ẹjọ́ tán bá rò báyìí nǹkan báyìí ló ṣe fún mi àwọn èèyàn ní ẹ máa gbàgbàkúgbà mọ́ra o ẹ béèrè lọ́wọ́ ìyàwó kó sọ tiẹ̀ náà ẹ máa lanu ni ẹ máa wà shock nígbà tí ìyàwó bá gbé ẹjọ́ tiẹ̀ náà jáde pé nǹkan tó máa ń ṣẹlẹ̀ rèé o sóhun o obìnrin míì kàkà kó build ara ẹ̀ náà ọkọ ẹ̀ ló máa build wàá build ọkọ ẹ̀ títí ń gbọ́ ọkọ ẹ̀ bá build tán tó di full duplex ayàwó ẹ̀ lòmíì sẹ́gbẹ̀ẹ́. That is why it is important for a woman, as you are building your husband, build yourself along. As you are building him spiritually, financially, physically, do the same thing to yourself. Ẹlòmíì ti gbàgbé ara ẹ̀. Some people, they are forgetting themselves that they don't even know the purpose why they are in life. They just want to serve in marriage till death. Ẹ jẹ́ ká lò làákàyè wa. Tá bá ń sọ̀rọ̀ nípa divorce and marriage, àti sọ pé marriage is a union between two people who have this mutual understanding and there is love. But it is not all married that there is love truly. That is why I said you should ask yourself, this marriage, am I really happy? Is this marriage really on my side? Am I really being favored? Is it not that I am just trying to put up, to smile? Ẹlòmíì tán bá lu bí bẹ̀m̀bẹ̀ tán báyìí tán fi dúdú pa yí ẹ̀jẹ̀ tán aya tún gbé mékọ̀pù sí ó bọ́ta ni àwọn aráalé àmọ́ ayé mú sí pé aráalé yín kọ́ la gbóhùn ẹ̀ lẹ́ẹ̀kan tó ń pariwo anujúnù ọjọ́ wo ló fẹ́ ṣòṣì dà
àwọn aṣọ ẹ̀dá láàbò ara àwọn máa sọ sọ́ọ̀rì ẹ ti bá yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́ ọkùnrin mi ò máa pọ ọmọ jókòó báyìí ni a máa wá rojú olórí burúkú lójú ọmọ ó fẹ́ bá yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́ bàbá ọkùnrin kùnrin ìyá yín olóṣì ni aṣẹ́wó ni I have people who are like that o gbogbo ohun tẹ́ ń ṣe yẹn fẹ́ bá yí gbọ́dọ̀ bá ti di pé marriage yín ò wọ́ọ̀kì bẹ́ẹ̀ wọ́n lẹ́jọ́ olórí burúkú ẹ jẹ́ kó máa lọ́ wọn bẹ́ẹ̀ náà lobìnrin mi ó ti paint bàbá oníbàbá ẹni ẹlẹ́ni tó ń ṣe wàhálà lórí àwọn ọmọ á ti paint a bad lójú àwọn ọmọ yẹn láti lè jẹ́ kí wọ́n yé sọ bó ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ́lọ́run ń ṣọba àká bó bá pẹ́ bó bá yẹ báwọn ọmọ bá dàgbà wọ́n á padà wá ẹni tó fẹ́ wá lọ ojú ẹ máa já tí ọkọ ẹ ò bá jẹ̀bi ẹ tó ń bà á jẹ́ lójú àwọn ìyàwó ẹ lójú àwọn ọmọ ìrádà ò ń ṣera ẹ tí ìyàwó ẹ ò bá jẹ̀bi ẹ tó ń pa àwọn ọmọ ọlọ́mọ jókòó àwọn ọmọ ọlọ́mọ tẹ́ pé yẹ kẹ́ fi wọ́n lẹ̀ kán build brain ara kí Elédùmarè kẹ́ fi Elédùmarè lẹ́kọ̀ọ́ bá wọn ṣayé wọn ẹ̀ pé wọ́n jókòó ẹ máa rojọ́ wèrè àwọn ọ̀rọ̀ míì tí ò ṣe gbọ́ ọ̀rọ̀ burúkú tí ò ṣe máa sọ síta ẹ máa pa àwọn ọmọ ọlọ́mọ jókòó ẹ fẹ́ bá yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ gbogbo márèjì bẹ́ẹ̀ yẹn tí ò bá ti wọ́ọ̀kì fún yín ẹ split má dúró lórí pé ẹ báwo mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀nà wo mo fẹ́ gbégbà ìyá yìí dẹ́pọ̀ fún mi bẹ̀rẹ̀ with something it will not be easy má tán rẹ jẹ kò sí divorce tó fẹ́ ní tó fẹ́ wà easy fún ẹ you have to struggle you have to manage you have to strive hard láti rí i pé okay things work out fine tó bá rìn dáadáa tó jẹ́ kó jẹ́ kúrò nílé ọkọ tó ń sọ rẹ̀ dáṣẹ́wó tó kúrò nílé ọkọ tó ń sọ rẹ̀ olóṣó tí wàá tilẹ̀kùn márùn ọmọ ẹ nínú ilé tí wàá gba ibi tó bá fẹ́ gbà lọ tó jẹ́ pé àárọ̀ ọjọ́ kejì ni wàá tó darí dé ó fẹ́ bàyà àwọn ọmọ ọlọ́mọ jẹ́ nìyẹn tó bá divorce ọkọ tán ro ọpọlọ ẹ be hard working work hard tó o bá jẹ̀bi ọkùnrin yẹn wàá ṣe rere bọ̀ same thing pẹ̀lú ọkùnrin tí ojoojúmọ́ níyàwó ẹ fi gbá gún ẹ lórí torí pé olówó lọ́wọ́ bá wù ẹ lọ tòwẹ́ bá gbóngbó ló ń dààmú ẹ lórí alo lo ṣì ẹ jẹ kó ṣe lọgbójẹ fún bàbá yín bàbá jẹ pé ó ṣì dànù èló ló fún mi tó bá pè ní kọ̀kọ̀ tó pè ní bàbá tó bá sọ̀rọ̀ my dear jọ̀ọ́ jẹ́ ká jọ manage bí ò bá manage lè dànù lọ fẹ́ yàwó mi le kó lè mọ bó ṣe ń rí gbogbo ọkùnrin mo ti sọ fún yín gbogbo ọkùnrin tí ìyàwó wọn bá ti ń forun dùn wọn tí ò gbọ́ràn sí yín lẹ́nu ẹ lọ fẹ́ yàwó mi le jọ orí ẹ̀ máa ṣe ó máa rojọ́ adákẹ́ ni mo support yín gbogbo ọkùnrin tíyàwó ẹ lóyá mo fẹ́ bẹ́ẹ̀ lájọṣepọ̀ ẹ wo tirẹ̀ mímì ráyè òṣì ó wá wà nílé oṣù kan kí lọ́kọ mi ń ṣe kí ló fẹ́ máa ṣe tó fẹ́ sọ fún mi bó fọwọ́ kàn mí láàrin oṣù kan kí ó wọlé alúwa ni àbó wọlé ẹ̀rí májẹ̀mú àbí ó wọlé òòṣà kí ló fẹ́ sọ pé ó ń ṣe ẹ́ lóṣù kan kò fọwọ́ kún ẹ̀ ó rẹ̀ ń wòran lóòótọ́ wọ́n ní sex is not food kò ń ṣe oúnjẹ kò jẹ ṣùgbọ́n ṣòwò mọ̀ wípé ẹ má yẹ ká máa tọ́ra wá o ìbálòpọ̀ jẹ́ one of the strongest òpó tó di marriage mú o à ń tọ́ra wá ní o when there is good sex there will be good understanding orí máa pé kódà ìfẹ́ máa wà láàrin yín ẹ máa understand ara yín dáadáa ọkùnrin tó yẹ ìwọ gan tí wọn bá bẹ ọ́ìlì bóòtù àti kíní ìpá máa misbehave wọ́n máa ṣe jákujàku ni tí dáàdi yóò bá bẹ kó bẹ san pépà gbogbo ibi tó ti dógùn ó wà nínú ilé oṣù méjì mẹ́ta ó ti dógùn ó máa ṣiṣẹ́ ṣe ẹ́ńjìnì yẹn máa misbehave ni. If your husband is abandoning you for a month ọ̀gbẹ́ni rape him dànù kó bèrè pé kí ló ń ṣẹlẹ̀ sí ẹ what are you doing what is happening. níbi tí ìbálòpọ̀ tó mórí pípé tó bá wà ẹ rí wípé sincerely speaking kò ní sí ìjà as much as they will be understanding each other very well then brain wọn gan máa cool and do not be the type tó jẹ́ pé ìwọ ló máa sọ pé ọkọ mi mo fẹ́ wo kinní fún ni ó ní time tó gbọ́dọ̀ ṣe ìdájí fún dádì kò sí tó fi ń ṣe ni ẹ mọ̀ parọ́ mọ́ra yín ṣé wọ́n lagi mọ́ yín lára ni owó ti bá mi ṣe gbogbo ara ló ń ro mí stop lying down kí ló dé ìdájí and morning sex is very good give it to him let him go to work fulfilled and satisfied if he is a good husband. I'm not talking about husband that is beating you I'm not talking about the one that is not taking care of the home that you are the one that is forcing yourself on him. I'm not talking about those ones I'm talking about a good husband who has been supportive má yà láìmoore ọkọ tó ń support ẹ
tó dúró tiẹ̀ má yà láìmoore give him bẹ́ẹ̀ ni o give him front and back bẹ́ẹ̀ ni every corner is your property na is it not better than you to go and be doing fornication àbí kí lẹ máa ń pè léta kò bẹ́tà ju kó máa yàn lè lọ kí ló ń yàn lè kiri lẹ́yìn àlè wèrè tẹ́yìn kàkiri ọkùnrin míì náà wọ́n ti fàlè ṣàlè ṣègbìyàn wọ́n ti fi ṣépè fún ayé ẹ̀ ti bàjẹ́ níbi obìnrin kó máa kóbìnrin olóbìnrin kiri olójú kòkòrò ni kò lè dúró jẹ́ báyìí wípé ìyàwó mi this my wife is enough for me is okay for me irọ́ o àfi kó ṣe rádaràdá bí ọbẹ̀ ọlọ́kà àfi kó yàlè kó lọ gbóbìnrin olóbìnrin tílé ẹ̀ ò tẹ́ lọ́rùn ẹ wo ọkùnrin mi tẹ́ bá wo ìyàwó ilé ẹ̀ tí tẹ́ bá wo ìyàwó tí àlè tó ń fẹ́ ẹ wò pé ṣé wọ́n lẹ̀ nǹkan mọ́ lójú but at the end of the day tẹ́ bá padà lọ bí èrè lọ́wọ́ obìnrin yẹn ọkùnrin yẹn náà ń gbà míì tẹ́ bá lọ bèrè lọ́wọ́ ọkùnrin yẹn nígbà míì ó máa rí wí o bóyá àǹtí kan fáìn nílé ni wèrè ni wọ́n o ṣùgbọ́n àwọn míì wà tó yẹ pé ìyàwó wọn dáa ṣùgbọ́n ayé wọn ti bàjẹ́ wọ́n ti fojú kòkòrò ṣe wọ́n gbádùn tán bá ti lọ wò ta àdúrà mọ́ mi balógun yes na food jàre bẹ́ẹ̀ ni jàre food ni now you go tell me ṣé sex is food but sex is food o if you don't give it to your husband at the due time wo ó ti lọ he will just abandon you that's just the truth he will abandon you. Oh yeah, come. Samuel. Go and give princess. Knock the door before you give her. So, ẹ jẹ́ ká kíyèsára tọ̀tún tòsì ni ọ̀rọ̀ mi bá wí. Mo dẹ̀ ti bẹ̀ wá mo ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni o. Ẹ má fi ṣèbínú ẹni tó bá wí o. Mo ní kẹ́ má fi ṣèbínú o. Ṣó ti yé gbogbo wa ni ọ̀rọ̀ yìí bá wí. Divorce tí mo lọ́wọ́ sí òun ni tí ọkùnrin yẹn bá ń fún ẹ ní trauma tó dẹ̀ ń nà ẹ́ so èyí tí ò bá ti wá fún ẹ ní trauma tí ò dẹ̀ lù ẹ́ tí ò ṣe pé bóyá tó ń gbìyànjú agbára ẹ̀ ókè kò tí ì tó ni support him. A ní àwọn ọkùnrin kan tẹ́ pé no abiyamọ ni wọ́n dey go extra length to make sure the home is happy. Àwọn ọkùnrin míì wà kí ìyàwó wọn kí ìyàwó wọn àtọmọ lè jẹ dey go extra mile. Ọmọ yẹn sọ pé mo ti sọ́lẹ̀ kan mo ní mo kí àwọn ọkùnrin o ọkùnrin mi torí ìfẹ́ tó ní síyàwó ẹ̀ rí mo máa ń oríṣiríṣi náà ẹ̀ rí ìyàwó mi bá bí ìwèrè ló ṣe máa ṣe ọkọ ẹ̀ ò máa ní kọ́lẹ̀ á ṣáà máa put up to it pé ẹ̀ torí àwọn ọmọ mi but my dear daddy marriage tó o bá wà tíyàwó ẹ bá ti fẹ́ gba ẹ̀mí ẹ̀ mà sásàlà fẹ́ mi ẹ̀ tó o bá kú àwọn ọmọ yẹn á ṣe ayé wọn tí mọ́mì bá pa ẹ́ tán jẹ́ láńlẹ́dì wọ́n á ṣe ayé wọn àwọn ọmọ agbègbè sí ayé wọn tó o bá ti rí i pé ìyá yìí ò gbọ́nràn ó ti fẹ́ gbẹ̀mí ẹ èní ẹjọ́ ọ̀la wàhálà ni àwọn náà ń fún yín lẹ́gba lórí tán nà yín nàkúnà ẹ máa dọ̀bálẹ̀ bẹ̀ wọ́n ní kẹ́ ẹ tó fọwọ́ kàn wọ́n ẹ jẹ́ lọ fẹ́ yàwó mi ilé wọn bó bá wọ̀ fún wọn kán dúró kán mọ̀ ṣòro ogun bí ó bá sì wọ̀ fún ẹjọ́ mọ̀ lọ mo sọ̀pọ́ọ̀tì yín ẹ má jẹ́ kán pa àbáyé yín jẹ́ nígbà bá ṣe wàhálà títí tẹ́ satisfy wọn wálẹ̀ ẹ̀mọ́ ṣe náà ni at the end of the day stroke ó padà wá pa bàbá tó ti ṣe wàhálà tí bá rí àwọn àgbàlagbà míì tí wọ́n bá rí pé stroke mú wọn ni wọ́n máa ń ṣe mí torí màá wò pé olólùmọ̀rú wàhálà tí àwọn bàbá yìí ti ṣe òun náà ló fi yẹ kẹ́yìn náà tọ́jú ara yín ẹ̀yin ọkùnrin ẹ tọ́jú ara yín ẹ má jẹ́ kí wọ́n sọ yín dáláàbò ara ìgbéyàwó tí ò bá ti wọ́ọ̀kì ẹ yẹra ń bẹ̀ kò ń ṣe by force obìnrin mi olórí burúkú ni ó fẹ́ control ọkọ ẹ̀ obìnrin mi bíi kó mú orí ọkọ ẹ̀ kó tì bá bẹ́ kó máa gùn ni kò sí tó bá ṣe tó bá tẹ́ lọ́rùn ó ṣàfẹ́ máa dominate ni àwọn obìnrin kan wà wọn ò ní tẹríba wọn ò fẹ́ tẹríba láyé wọn wọ́n fẹ́ máa dá tó bá wà nínú àwọn obìnrin bẹ́ẹ̀ olóṣì ni ẹ́ tó jẹ́ wípé ìmí ìbáyìí kò ní fẹ́ rí ẹbí ọkọ kò ní fẹ́ rí ẹbí ọkọ kò fẹ́ rábùrú ọkọ kò fẹ́ rí anybody ó dẹ̀ fẹ́ máa darí ọkùnrin yẹn tí ọkọ ẹ bá pẹ́ jàjà make call báyìí ó tún ti ń pè wọ́n àwọn family ẹ mo ní mi fẹ́ rí wọn olóṣì ni ẹ́ ó máa wà nínú àwọn tó ń gbọ́ mi náà tẹ́ pé ìwà burúkú tó wà lọ́wọ́ ẹlòmíì nìyẹn ó wà nínú àwọn tó ń wò mí ní tẹ́ pé ìwà burúkú tó wà lọ́wọ́ ẹlòmíì nìyẹn ẹ níwà gidi ẹlẹ́ lórí ọkọ báwo lọkọ yìí ti fẹ́ kó lè dúró kò ń ṣe pé tẹnu kò lè dúró
ọkọ yín ò lè dúró ńgbà tẹ́ pé ìwà wèrè ló wà lọ́wọ́ yín bọ́kọ yín tó sọ̀rọ̀ ẹ ti fàgò yọ ẹ fẹ́ bẹ́ẹ̀ lọ ẹ fẹ́ fìgò gun ẹ ti fàdáyà ọ̀gbẹ́ni máa gún ẹ lọ́bẹ̀ ni ẹ ṣàánú àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ kó jọ nígbà tí bàbá wa sá lọ tán ẹ wá ní bàbá ò dáa ó ti sá lọ ó kó bùkátà tì mí ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe ẹ jẹ́ ká lọ yíwà padà nítorí àwọn ọmọ tá a bí ẹ má jẹ́ ká fi ìwà òṣì ká fi bà yí àwọn ọmọ wa jẹ́ ìwọ obìnrin tó ń yàn lè ìwà òṣì ló ń wù tó bá ti mọ̀ wípé ilé ọkọ tó wà kò tẹ́ ẹ lọ́rùn wáyé tó fi fẹ́ yà lórí ẹ̀ fílẹ̀ kó máa lọ́n lo ẹ̀ ìwọ ọkùnrin tó bá ti mọ̀ wípé ọ̀dà ìyàwó mi yìí o mi nífẹ̀ẹ́ mọ́ let her go ìkà ní ọkùnrin mi you want to eat your cake and have it o ò fẹ́ràn obìnrin yìí mọ́ o fẹ́ máa yàn lè o lè fẹ́ keep ẹ̀ sílẹ̀ tó fẹ́ fi ṣe logo síbẹ̀ kó dúró síbẹ̀ kó máa bímọ fún ẹ kó sọ rẹ̀ di baby factory fún ẹ the happiness she's supposed to get she's not getting from you and you expect her to stay with you who does that o ti rí pé marriage yìí o ti wà tiring to you let the woman go if you a woman you see that okay this marriage I am fed up I am tired I am not getting anything I am not fulfilled let the man go kí ọ̀rọ̀ yín má bàa di justice for kíní kan justice for lágbàáyé tó nígbà tí ibi tí ò bá ti sí ìfẹ́ mọ́ kò lè sí adùn níbẹ̀ òun lè ṣe máa rí ẹlòmíì tó máa gbé epo gbóná òróró gbóná tá lọ dà sórí ọ̀pẹ ẹlòmíì àmọ́ àdá aṣáyàwó ẹ̀ alóyún alẹ́ oúnjẹ tó o bá ti mọ̀ pé òkè o alẹ́ ni mo fẹ́ máa yàn ọkọ mi ò tó mi ò bóyá kíní ẹ̀ ò tó àbówó ẹ̀ ni ò tó o dẹ̀ fẹ́ dájú o fẹ́ ra bàtà o fẹ́ ra aṣọ let him go leave him ìkànnì ẹ tó o bá mú ọkọ ẹ tó o dé mọ́lẹ̀ tó tún wá lọ yàn àlè níta ìkànnì ẹ same thing goes with ọkùnrin tó jẹ́ wípé o ti mọ̀ pé òkè ìyàwó mi ìfẹ́ràn ẹ̀ mọ́ ẹ̀rẹ́ ìjẹ́ni àwọn obìnrin kan tó wà tẹ́ pé tọkọ wọn bá ti lè fẹ́ yàwó lé wọn báyìí rádaràdá bẹ̀rẹ̀ nìyẹn ìwọ ò ti mọ̀ tẹ́lẹ̀ ìpọ́kùnrin tó ti fẹ́ yàwó lé ẹ kò ní fẹ́ dáadáa mọ́ in tó bá ti mú ọkùnrin tó ti ṣí àìfẹ́ yẹn síta kí ló fẹ́ parẹ́ sí ìwọ tó yẹ kó mójú tó ra ẹ kó o tẹ̀sẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní it's supposed to be an eye opening journey for you ọkọ mi ti fẹ́ yàwó mi ó ti túmọ̀ sí pé kò fẹ́ràn mi dáadáa mọ́ ọkọ mi ò lè fẹ́ràn mi kí n máa satisfy kó tún lọ fẹ́ yàwó mi tó bá ti mú tó ti fẹ́ yàwó mi òkè ó ti bàjẹ́ nìyẹn mi ò ní wíṣẹ́ bádo mi ò dẹ̀ ní sá ogun sí o I will face myself I will beat myself báwo ni mo ṣe fẹ́ ṣe tọrọ ayé mi fífẹ́ dáa kí ni nǹkan tí mo fẹ́ ṣe tí mo fẹ́ gòkè àwọn ọmọ mi báwo náà ṣe fẹ́ ṣoríire nǹkan tó yẹ kó kàn nìyẹn ṣùgbọ́n lómi nǹkan tó bá yẹ kó rán lókè kò ní ràn ìgbà yẹn owó tó yẹ kó fi jẹun á máa fi ṣògùn kiri my dear you are wasting your time owó tó yẹ kó fi build ara ẹ̀ ṣẹ́ṣẹ́ lo òrí kọ́ tẹ́lẹ̀ ó jẹ́ tètè lọ wá ṣẹ́kọ́ ṣé nǹkan kan ló ṣe lórí ṣe òrí kankan gbé ayé ṣe lọ wá nǹkan ṣe build ara ẹ at least to become somebody tó o bá ti achieve pé o fẹ́ dé èèyàn ńlá rẹpẹtẹ but at least wá ti rí pé ní àárín àwùjọ obìnrin tó bá ti ń náwó èmi náà wà ń bẹ̀. so tí ẹni téèyàn bá gbé kalẹ̀ òun ni ẹni àbí báwo lọ ṣe máa ń sọ ohun tá a bá gbé sílẹ̀ ni ẹnu ewúrẹ́ máa tó so many divorce lónìí yìí ọ̀pọ̀lọpọ̀ àfọwọ́fà wa ni you need to work on yourself mo tún san mi ò kì í ṣe advocate of divorce ṣùgbọ́n ìgbéyàwó tó o bá wà nínú ẹ̀ tó o ládùn bẹ́ẹ̀ kúrò ń bẹ́ẹ̀ wọ́n ṣe pè fún ẹni ẹlòmíì tí ò bá kúrò níbi tó bá wà sẹ́ kò ní láyọ̀ sẹ́ kò ní rí peace of mind ẹlòmíì ọkọ tó fẹ́ ló máa dènà ogún ẹ̀ tí ò bá yẹra kúrò ń bẹ́ẹ̀ kò ń ṣe tẹ pé wọ́n ṣe tó pé mi kì í blame èèyàn téèyàn bá jẹ́ divorce oyè ti bímọ síbì kan tẹ́lẹ̀ ṣe rí ẹlòmíì wà tẹ bá wò rìn àjò ayé ẹ̀ ó lè ti fọkọ 3 4 kò ń ṣe gbogbo wọn lóníranù o kò ń ṣe gbogbo wọn lóníranù some people are not meant for marriage ìsọkúsọ ni but it is fact ó jọ sọkúsọ létí pé kí lẹ́ni yìí ń wí some people ṣe bí we are supposed to get married my dear what is the essence of the marriage tó o lọ marry o ti padà wà nílé yín o ti di single mother òun gbọ́ pẹ̀pẹ̀ mo fẹ́ ṣe ìyàwó mi ò fi yọ ẹ́ o ṣùgbọ́n ó túmọ̀ sí wípé some people are not meant to be in a marriage in a relationship gan just be on your own bó bá fẹ́ ṣe bàbá ń yọ wá ìyá ń dágbé boyfriend just do it ó better ju pé kó o wá wọnú ìgbéyàwó tó jẹ́ pé pain àti agony ló ló ń fi orí ara ẹ gbé kí ló wà nínú ìyàwó sí ò ní ìfọkànbalẹ̀ ò ní sinmi àwọn ọmọ tó bí wọn enjoy ẹ ojú àwọn ọmọ yín lẹ́sìn máa gbéra yín ṣe pé kàbàtà ọkọ ẹ̀ á mú ẹ báyìí á lu ẹbí bẹ̀m̀bẹ́ àwọn ọmọ wájú sí kọ́nà kan wá kákò báyìí ìyàwó mi
a máa ṣẹ́ ìpè karabata ńláńlá báyìí fún ọkọ ẹ̀ àwọn máa wá jókòó wá wò olórí burúkú obìnrin bí a tún wá pa àwọn ọmọ ọlọ́mọ jókòó a máa sọ fún wọn pé bàbá yín wèrè ni àṣírí ẹ fà àwọn ọmọ ọlọ́mọ ńlẹ̀ mo ti ẹ̀ wá ètì yẹn kéèyàn máa mú àwọn ọmọ ọlọ́mọ wá sínú ẹ lè jàjà yín láì pa àwọn ọmọ ọlọ́mọ ẹ fẹ́ bá yé wọn jẹ́ ni kí ló tẹ̀ ń fa àwọn ọmọ ọlọ́mọ náà ní psychological problem. Is it not better to split? I'll still come back to talk about after divorce. Kí ló kàn? I will talk about it because ibẹ̀ ni ẹ̀kọ́ tún wà ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá ti kúrò nínú marriage ó máa gbàgbéra débi pé àwọn ọmọ tó máa ń sábà wà tó bá kó jáde nínú marriage yẹn ayé àwọn ọmọ yẹn máa ń padà fẹ́ bend wọ́n máa ń ní trauma. Báwo ni ọ̀nà tó lè gbà láti ṣe tó fi jẹ́ wípé àwọn ọmọ tó bá kó kúrò tàbí tí ìyàwó ẹ kólẹ̀ fún ẹ báwo ló ṣe fẹ́ ṣe wọ́n tí ayé àwọn ọmọ yẹn ò fi ní bend. Ẹ lọ wo so many àwọn ọmọ míì ní society tí wọ́n di nuisance tàbí tí wọ́n di ìdàkudà lẹ́yìn tí ẹ bá wà ọlọ́wà bọ̀ it's always as a result of ẹjọ́ kí lẹ̀ ń pe marriage tó pé sí méjì náà kí lẹ̀ pé náà it is a result of broken home. Bẹ́ẹ̀ ni broken homes lòun ló ń fà á tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ nísìnyìí tẹ bá rí ìgbésí ayé wọn nítorí wípé a mọ̀ pé kò easy but you have to stand strong for your children tó o bá fẹ́ káyé àwọn ọmọ yẹn bàjẹ́ tó o bá fẹ́ kó jẹ́ wípé o fẹ́ dúró kó gboríyìn lórí wọn you have to stand strong tó o bá kúrò nínú wípé èèyàn divorce tán àwọn ọmọ tí ìyàwó ẹ kó sílẹ̀ fún ẹ o gbọ́dọ̀ stand strong for them nítorí pé jẹ́jẹ́jẹ́jẹ́ làwọn ọmọ yẹn jókòó yín lẹ lọ́wọ́ wọn wá ilé ayé ẹ má fi ọ̀rọ̀ wèrè títí yín àwọn kọ́lọ́kọ́ bá yín pé kẹ́ lọ kò lábò kẹ́ wá bí wọn ẹ̀yin lẹ ṣe gbèrègbèrè pẹ̀lú ra yín ẹ wọ́kàn báwo láyé àwọn ọmọ yẹn ṣe fẹ́ dáa tí wọn fi ní máa ní trauma wípé ibi táwọn kúkú ti wá kò sí ìfẹ́ ọkùnrin míì tó bá ti léyàwó lọ àbí bóyá yàwó ló lọ ní o bóyá òun ló lè lọ nọkọ mọ́lẹ̀ fún kò ní rántí ìfẹ́ tó yẹ kó ní sáwọn ọmọ yẹn mọ́ ṣebí lójú ọkùnrin míì òun níyàwó olórí burúkú mi tán bá fẹ́ ló ṣe ń maltreat àwọn ọmọ tíyàwó mi kó lẹ̀ tí ó dẹ̀ ní sọ̀rọ̀ tí ò ní lè gbà àwọn ọmọ yẹn lẹ̀ I have one tó jẹ́ wípé wọ́n mọ́ ọmọ yẹn fún un ní ọmọ ọkọ ẹ̀ ni ó ti fẹ́ bà iye ọmọ yẹn jẹ́ ọkọ dẹ̀ máa gbẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀ ó ń wo gbogbo ẹ̀ gbàtẹ́mi ò kọ́yàwó ẹ̀ kó fẹ́ sọ̀rọ̀ pé kò yẹ ó máa hàn ni ó dẹ̀ rò pé òun ti rí yàwó fẹ́ àwọn ọmọ tá a mọ ibi tán fẹ́ dé lọ́jọ́ iwájú tá a mọ ibi tán lọ lọ́jọ́ ọ̀la o ò lè tọ́mọ ọlọ́mọ nìyẹn jẹ díẹ̀ ó lọ́mọ máa gbọ́mọ ẹ̀ síwájú máa ó kó má fẹ́ tó bá sì mọ̀ pé ẹni yìí ó ti mọ̀ pé single father ni o ò lè bá tọ́mọ ẹ̀ kí ló fẹ́ fẹ́ fún o ò ti mọ̀ wípé o gbọ́dọ̀ gba ṣùgbọ́n ẹ̀ pẹ̀lú ẹni o ò ti mọ̀ pé okay nǹkan tí ọkọ tí mo fẹ́ yìí ìyàwó mi ló fẹ́ ọmọ mi ló ti ó ti bímọ tẹ́lẹ̀ you have to accept that child as your own tó o bá fẹ́ káwọn ọmọ tiẹ̀ gan ṣorí burúkú tó o bá fẹ́ kí àwọn ọmọ ẹ̀ kí wọ́n ṣe orí burúkú ọmọ tí ọkọ bá tó ti bí kalẹ̀ tẹ́lẹ̀ you take care of that child with love a mọ̀ pé àwọn ọmọ mi máa ń yàyàkúyà ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ títí ẹ gan náà ló wá yàyàkúyà ní ṣó fẹ́ pa ni bẹ́ẹ̀ náà ni ọkùnrin mi kò fẹ́ fojú rọmọ ìyàwó ẹ̀ ó dẹ̀ fẹ́ yàwó òun déètì èèyàn ó mọ̀ kó ti bímọ ó wá ṣe bí olórí burúkú pé àwọn ọmọ kò fẹ́ rọmọ ẹ gbọ́mọ ẹ lọ sí bọ̀ ọ̀gbẹ́ni tètè jẹ́ kí wèrè jáwọ́ gbó ló ti ń bọ̀ ẹni tó bá fẹ́ ẹ gbọ́dọ̀ accept ọmọ ẹ pẹ̀lú ẹni ara àwọn nǹkan tí ó ń fa you have to make the environment tí ọmọ ẹ fẹ́ wà kó wà conducive kí ìfẹ́ kó wà fún àwọn ọmọ yẹn. ara nǹkan tá à ń sọ ni obìnrin mi àti ẹ̀ máa ṣẹ́ èpè fún ọmọ pé olórí burúkú bàbá ẹ̀ gbogbo nǹkan yẹn èmi ò mọ ẹ máa kó òṣì bá àwọn ọmọ ọlọ́mọ òṣì ló ti wà lára ti yín tẹ́lẹ̀ ṣe rí ẹ̀ mọ̀ pé the more tá a bá ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn la ṣe ń breed the nonsense in the society ọmọ tẹ́ ń pè jókòó ọkùnrin mi àwa pa àwọn ọmọ ọlọ́mọ jókòó ìyá yín aṣẹ́wó ni ó lè ní àmúrọ̀bà ní ayé ìyá yín ti bàjẹ́ kíní kan máa wò pé ṣé ọkùnrin ṣé kò yẹ kó gbé lọ sí psychiatric hospital ìgbà tó wá ń pèntì ìyá àwọn ọmọ lójú àwọn ọmọ ní burúkú báyìí ó fẹ́ kán hate àbí sódà tán bá dàgbà wọn nírántí ẹ̀ you dey play ó mọ̀ bóyá wọ̀gán máa dàgbà tó ṣe bóyá o ti máa kú dànù nígbà táwọn ọmọ yẹn tán máa fi sọ pé àwọn ṣoríire ìwọ obìnrin náà tó yẹ pé ṣe lọ́wọ́ máa kó ọ̀rọ̀ burúkú sáwọn ọmọ lórí
bàbá oníbàbá baálé ilé tó yẹ kó ó ń gbìyànjú gbogbo agbára ẹ̀ ló fi ń ṣe wàhálà fún yín ẹ ní kò mọ̀ ṣe náà ni nítorí pé kò meet demand ńlá tẹ̀yìn ń wá at the end of the day ẹ sọ ọkùnrin yẹn ẹ sọ dẹni tí ò mọ̀ ṣe ẹ máa wá bàjẹ́ lójú àwọn ọmọ ẹ jẹ́ ká bẹ̀rù Elédùmarè o ẹ jẹ́ ká bẹ̀rù Elédùmarè nínú gbogbo ohun tá a bá ń ṣe like bí mo ṣe sọ tẹ́lẹ̀ because I will be rounding up very soon now 1 hour ni mo ní mo fẹ́ lò mo ti lò more than 1 hour báyìí mo ti ń lò bí 1.5 hour nǹkan tí mo sọ tẹ́lẹ̀ mo ní marriage tí mo lè sọ pé kó break up òun ni tí ọkùnrin bá ti ń lu ìyàwó ẹ̀ ẹranko ọkùnrin ìmẹ́ ewúrẹ́ tó jẹ́ pé kò níbi tó fẹ́ channel energy ìwèrè tó ní sí àfi kó lu ìyàwó ẹ̀ bí bẹ̀m̀bẹ́ my dear má jẹun lu ẹ̀ pa kúrò ń bẹ̀ ọkùnrin tí ò níṣẹ́ lápátẹ́ pé ọ̀lẹ olórí burúkú ni ọ̀lẹ olè ìwọ ló fẹ́ da bùkátà lé lọ́rùn ìwọ ló ń bọ́ gbogbo lé ogún ẹ̀ gan ò rí lò ìtàn àkàmà àgbọ́tà máa fún vision ní àwọn ọmọ ológo rẹ̀ ogún yẹn ò lè rí lò kò ń ṣe ti pè ó dẹ̀ takú síbẹ̀ kúrò ń bẹ̀ ìwọ tó bá ìyẹn jẹ́ kèkejì ìkẹta ìwọ tó bá mọ̀ pé inú marriage tó wà you are not fulfilled don't try to say because of my children I'm enduring my dear you will regret it because of my children I don't want them to suffer I want my children to enjoy themselves and I don't want them to have at your own loss nítorí wípé o fẹ́ jẹ́ kí àwọn ọmọ ẹ kí wọ́n má sọ pé o kúrò nílé bàbá wọn o wá wà níbẹ̀ nínú òṣì àti ìyà o wá takú síbẹ̀ káyé dẹ̀ bàjẹ́ leave that marriage ìwọ tó bá rí wípé kí ni tọ́kọ ẹ ń ṣe fún ẹ kò tẹ́ ẹ lọ́rùn o fẹ́ máa yànlé káàkiri ni fi bàbá oníbàbá lẹ̀ jẹ́ o máa lọ ìwọ ọkùnrin tó bá ti rí pé o ò nífẹ̀ẹ́ ìyàwó ẹ mọ́ don't force her to stay it's a very hard decision but let her go kò jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ náà ní onígbésí ayé títí ẹ̀ ìyẹn ni àwọn point tí mo rí wípé can make you divorce your man gbogbo ọkùnrin tó bá ti ń fún ẹ ní emotional trauma mo ti sọ lẹ́ẹ̀kan àwọn kan wọn kì í na ìyàwó wọn mọ̀yán náà ṣùgbọ́n ìwà wèrè kún ọwọ́ wọn lè náàgì láti àárọ̀ dálẹ̀ ó ṣoore fún ìyàwó ẹ̀ òun sì rè kún gbogbo ayé ló máa ń rojọ́ fún tẹ bá ti níjà kékeré báyìí kò sọ̀rọ̀ tó lè sọ wàá máa wá jábọ́ tó bá wáyà wàá máa bẹ̀ pé it's a mistake I'm sorry ó rò bí pé gbogbo bó ṣe ń ṣe yẹn ò mọ̀ pé egbò ló ń dá sí lọ́kàn gradually ìfẹ́ yẹn máa yọ á máa yòrò á máa yọ nígbà tó bá máa wò ó pé báyìí á ti mọ̀ pé lórí burúkú ni ẹbọ́kú ṣe máa ń ṣe nìyẹn kò ní fẹ́ràn ẹ mọ́ á padà sá lọ fún ẹ o ò lè máa fún obìnrin ní emotional trauma o ò lè máa fún ọkọ ẹ ní emotional trauma kó wá sọ pé kó dúró tí ẹ kò lè dúró let us be factual with ourselves ká mú òdodo ká sọ ìyàwó ìwọ ló ń wọn déètì fún ọkọ tó máa fọwọ́ kàn ẹ́ ó dà pé láàrin oṣù mẹ́ta ẹ̀ẹ̀mejì la fẹ́ mú ó máa lọ wọ́n kúkú fílẹ̀ bó bá nífẹ̀ẹ́ mọ́ lọ fulfill heart desire ẹ kò sí bídìí mbẹ go and do what pleases you what makes you happy do it nobody will hold you responsible for it ìwọ ọkùnrin ó wà nínú ilé ó fi ìyàwó ẹ lẹ̀ fún oṣù mẹ́ta ó dẹ̀ máa lọ́n lọ ẹ ìyàwó àmọ́ wá fara dàdí wa aláwọn obìnrin mi wá ti máa bẹ ọkọ wọn dádì wa ẹ̀dẹ̀ fọwọ́ kàn mí sẹ́mi àtọkọ mi tí mo tún sọ tí àjà tí ó ṣe pé kankan wà láàrin wa àti ìyàwó la fẹ́ jà tó fẹ́ kóṣù mẹ́ta kí ló mú wọn àjà kò sí pé nǹkan kan wà láàrin wa ó wá ń wò mí nínú ilé pé òun wò mí lásán ládùúgbò mo ṣe ń wọ short skirt àti ṣòkòtò ó máa rẹ́pù wọn ni máa rẹ́pù dáàdì wa tí wọ́n bá decide láti má behave properly pẹ̀lú mi a máa sọ pé sex is not food sex is food ẹ má tán irọ́ lẹ̀ ń pa àwọn obìnrin unlike a máa pretend sex is part of nǹkan tó ń jẹ́ kí relationship kó wà stronger ìwọ máa rẹ́rìn tí ẹ o Ọlámídé máa rẹ́rìn sex is part of nǹkan tó ń jẹ́ kí relationship akọ̀ ń tanra wa jẹ ni ṣé ṣé o lè fi ọkùnrin kó má fọwọ́ pẹ̀ kẹjọ máa wà bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ lẹ́ṣẹ̀ má rè nígbà tí ẹ bá ń copulate tẹ́jọ́ wà papọ̀ nígbà yẹn lé brain yín gan máa ṣẹ́tù lọ́pọlọ yín máa ṣiṣẹ́ lẹ́ẹ̀ máa lè ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe lásìkò yé fi oorun du ọkọ ẹ tó bá forun du ó máa sá lọ fún ẹ ńlé àwọn ìgbéyàwó tẹ́ bá mọ̀ pé àwọn kùdìẹ̀kùdìẹ̀ tẹ́ wà tó wà láàrin yín ẹ lè ṣe àtúnṣe níbẹ̀ ẹ ṣe àtúnṣe. What about those that will say they are not enjoying it? They should seek for medical help o. A ní àwọn obìnrin bẹ́ẹ̀ lóòótọ́ they will say they are not enjoying it. It is true. If you are not enjoying it, seek for medical help
use kayamata, go and use aphrodisiac àbí kí náà pé boost your bedmatic kí lorúkọ experience, boost your bed, your inner room. There's nothing bad in it, in as much as it's my husband. I will buy kayamata, or if I'm not enjoying it, abi he's not enjoying it, we have to enjoy it by force by fire ni. In as much as tí o bá ti jẹ́ pé ọ̀kọ̀lọ̀kọ̀ ni mo fẹ́ lọ lò fún, tàbí mo fẹ́ fi ṣèrànù, tàbí mo fẹ́ fi yàn lè. If I tí bá ti lọ sọ́dọ̀ of doctor, somebody it is not, and there are medical solutions and traditional solutions for it. Kí ni wọ́n ta kí ni kayamata, ewé àti egbò náà fi ṣe. Ewé àti egbò ni wọ́n fi ṣe. Ẹlòmíì dẹ̀ tún rè, one point I forgot to mention is ọ̀bùn ni obìnrin mi, ọ̀bùn ẹ̀ báyìí. Oh, èṣì kan rí àtẹ̀ṣeṣì ó fẹ́ lè máa jáde ní ojú ara ẹlòmíì. Ó dọ̀tí olóòórùn ni ẹ́, ó bá mú pápá sọmọ abẹ́bẹ́ dìgbà, tó bá mú kí lorúkọ aṣọ ìgbẹ́ àti jẹta wàá rí bọ́ kọ́nà. Ó wà nínú ilé, ó ní gbálẹ̀, ó ní ṣe kankan, ó dọ̀tí. Baálé ilé ló ń baálé yẹn ló ń bẹ gbálẹ̀ ojú òtí ẹ, òun ló ṣẹ̀ṣẹ̀ máa lọ ṣiṣẹ́ tó máa lọ látàárọ̀ tó máa dé, àwa máa mú gbálẹ̀, a máa gbálẹ̀, a máa ẹkú tí ẹrẹ mi ní, tí ó ṣe pé bóyá o ní health condition kankan tàbí bóyá olóyún tó yá pé òkè oyún yẹn òun ló affect ẹ, because mi ò lè blame ẹni tó bá lóyún, ó ń ṣe wájú ra wa lọ. Ẹlòmíì tó bá lóyún the way tó ṣe máa ń ṣe ó yàtọ̀. Olóyún olóyún kò sí ní tó ṣe ẹ, ò gbọ́mọ lọ́wọ́ wàá tọ́pá tẹ́sẹ̀ lẹ́yìn kẹ́ ṣe fáàrí. Àwọn kan dẹ̀ wà adára ń ta má dá ń lé ni wọ́n á lo wíìgì, wọ́n á tọ́tẹ̀, wọ́n ti bóra ayé, wọ́n ti bàjẹ́. Gbogbo black knuckles àbí kí lẹ́ ń pè, gbogbo ara ìdọ̀tí, ẹ wá dẹ̀tí to the extent pé ilé yín ò ṣe é rí. Ẹ wá ní kọ́kọ́ má sá lọ, ó máa sá lọ mọ̀nàkàì, fine girl no manners. Ó kàn fine lásán ni, ọ̀bùn ni ẹ́, olóòórùn. Ó máa káṣọjọ gèlètè báyìí ní tán bá wọnú lé yín máa sá lọ ni. Ó wá ní kán má sá lọ, wọ́n máa sá lọ fún ẹ. Wọ́n á sá lọ fún ẹ, ò ní ò dá ò ṣe é wò ó. Ìwọ tẹ́ pé ṣọkíṣọ ń bọ́ lọ ní ẹ́. Ibi tán bá fi ẹ́ sí ò ní dúró bẹ́ẹ̀ bó ṣe máa lọ lé ìyá alágbájá wa máa lọ lé ìyá mẹ́dù. Àwọn kan wà wọ́n lè ya fùrọ̀ onífùrọ̀. Wọ́n lè fẹ́ sọ pé ẹjọ́ ẹ bá mi yàgbẹ́ díẹ̀ fún mi mo fẹ́ lò ó. Ìwọ ló wá máa tọrọ gbogbo nǹkan káàkiri tójú bọlé kiri. Kókó bá tẹ̀ wá ń bá ẹ faradà, at the end of the day ó máa padà tẹ́. Torí ibi tó o ti ń tojú bọlé yẹn ẹjọ́ àwọn obìnrin ní abàjẹ́, ibẹ̀ lẹ́jọ́ àgbà kò ti máa padà nígbà tọ́jọ́ yẹn bá dé náà. Ọkọ ní sọ fún ẹ pé òun rí ẹ ńgbà tó ń lọ mọ́. Ó wá di gbogbo ìgbà ẹjọ́ ni, èní ẹjọ́ ọ̀lẹ́ ẹjọ́, ó máa tẹ́ bọ̀ ni. A friend of mine told me that until she take alcohol before she will start feeling like having sex with the husband. Well, we all know alcohol is bad. Alcohol is not good for the health because of the liver. I will still insist she changes methods. Àwọn nǹkan tí ó ń boost moral bed àbí ilé tó bá boost libido fún sex ó wà dáadáa, which are traditional things. Ewé àtẹ̀pọ̀ ni wọ́n fi ń ṣe kayamata, òun ni wọ́n fi ń ṣe àwọn Haúsá wọ́n máa ń lò lóríṣiríṣi. If you let her go out for it and make research, she can get the ones that work for her, and if not, let her seek medical help. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ń gbà mí tí wàhálà bá ti pọ̀jù fóbìnrin náà, tóbìnrin ti ṣe wàhálà, ó possible kó bẹ̀rẹ̀ sí ní lose interest nínú sex. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe gbogbo nǹkan yẹn, àtúnṣe sì wà ń bẹ̀. Gbogbo nǹkan yẹn ó sì ní ó sì wà amendable. Ọwọ́ wa ló kù sí. Kó má di pé gbogbo èèyàn ti di single mother tán. Kó má di pé gbogbo ayé ti di single mother ní single mother there. The only single mother tí mi ní bú òun làwọn first examples tí mo ti kọ́kọ́ give yẹn, òun àwọn yẹn nìkan. The only single father tí mi ní bú àbí father tó lọ remarry, òun làwọn tí mo ti dárúkọ síwájú yẹn. Ìgbéyàwó tẹ́ bá rí pé ó wà amendable. Àwọn mistakes ẹ rí pé you have to work on, just please work on them. Elédùmarè ò ní padà lẹ́yìn wa. Mo mú àwọn ètò tèmi mo mú wá sí ìdánidúró náà. Tó bá jẹ́ pé a ní ìbéèrè tá fẹ́ bí mi, or you want me to say something about something, you can something else, or on this topic you can drop the message here under this comment box. Please do help me share. Ẹ bá mi share program yìí, let others watch. Let others watch, please. Ẹ má jẹ́ kó jẹ́ àwa nìkan ni a fẹ́ wò ó. Ẹ jẹ́ kí a share
ẹ jẹ́ kí á comment, ẹ jẹ́ kí á like Elédùmarè á bá mi like ayé tiyín náà, ẹ ní dánìkan ṣayé. A kú ọ̀sẹ̀ tuntun, happy new week. Ẹ̀yin mùsùlùmí ẹ kú ìpalẹ̀mọ́ ọdún, ẹ kú àṣeyọrí oṣù Ramadan. Ẹ̀yin Christian mo kí yín ẹ kú àṣepọ̀ ọdún. Elédùmarè á jẹ́ kí ojú wa kó máa rí ọdún, àní rí wàhálà, àní rí dààmú, ọkàn gbogbo wa ló máa balẹ̀. Ilé wa ò ní dàrú o, ọ̀dẹ̀dẹ̀ wa ò ní dìdàkudà, ó dọwọ́ wa, ó dọwọ́ Elédùmarè. Ká tó pe Elédùmarè sí nǹkan kan náà, ẹ jẹ́ káwa kankan ṣiṣẹ́ lórí ẹ̀. Òun ni mo ṣe sọ́lẹ̀ kan pé ìwọ tọkọ ẹ̀ ń yàn lè ń lọ sórí òkè, òun waste time rẹ̀, ó fẹ́ gbàwẹ̀ kú ni, ọ̀sà ló fẹ́ jẹ gbogbo fún ẹ. Má ta rẹ̀ láàmú, work on yourself or you live. Very simple. Ìwọ obìnrin tó yẹ pé ò lè bọ́kọ ẹ, ego àti pride ti ba yí ẹ jẹ́. Tó bá ṣe ń tí ò dá sẹ́ẹ̀dì kó kúnlẹ̀ kó bẹ̀ dáàdì wọ ẹjọ́ ẹ má bínú sa, ẹjọ́ mi kọ́, èyí tí bó ṣe wáyé náà rè tó yẹ pé ò lè ṣàlàyé ara ẹ kó bẹ̀bẹ̀, ẹ ṣàforíjì mí. Ó fẹ́ kápá ganga, ó rò pákùnrin wo ó ti lọ, wọ́n máa jù ẹ́nu bí aṣọ tó ti gbó ni. Ìwọ ọkùnrin náà tó yẹ pé pride òṣì ni, ẹ máa ṣe ìyàwó yín ẹ̀yin lẹ́jẹ̀bi, agídí òṣì lẹ máa kó bí fáànù yíbò. Ẹ nílé bẹ̀ wọ́n pé ó dá màìdí kó fọyàwó ẹ mọ́ra, má bínú. Ọkùnrin mi ó lè yan òdì kú, ọkùnrin ẹlòmíà máa yan òdì oṣù kan. Ó lè bẹ́ mi ṣe o, a sọ di riot mọ́ ẹ lọ́wọ́ nínú ilé, ó fẹ́ bá mi yan òdì oṣù kan torí kíni. Bẹ́ẹ̀ náà lobìnrin mi báwo ló ṣe máa bọ́kọ ẹ, kò sí ìfẹ́ mọ́ bẹ́ẹ̀ nìyẹn, bó máa bọ́kọ mi yan òdì ọ̀sẹ̀ kan. Mi ò lè bá yan òdì ọjọ́ mẹ́ta fún kíni. Ọjọ́ méjì gan ti bá wúlé gan, èmi náà dọ́gbọ́n ni mò ń fi dọ́gbọ́n wò bóyá dáàdì wa máa bẹ̀ mí ni. Tó bá dẹ̀ ti pé kò bẹ̀ mí, èmi náà lè yá mellow down pé nǹkan tẹ́ ṣe yẹn ò dá, àyanjú ẹ̀ síbẹ̀. O ò lè bẹ̀ ọkọ ẹ, o ò lè bẹ̀ yàwó ẹ, agídí wèrè lẹ́ ń ṣe nítorí pé ẹ ti wò pé èmi lélẹ́rí ilé kan lélẹ́rí aya. So tẹ́ bá ti ṣẹ̀ wọ́n yẹn ẹ ní right láti bẹ̀ wọ́n, ẹ lọ tún wá yín ṣe. Ẹ̀yin àǹtí náà ẹ lọ tún wá yín ṣe. Ẹ má jẹ́ kí divorce àbí kí lorúkọ ẹ má jẹ́ kó di order of the day. Gbogbo ilé ló ti túká tán. Tẹ́ bá wò ìyàwó ilé tán bá ṣe láàrin oṣù mẹ́ta ó ti tán, ó ti scatter. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n lọ fẹ́ ní sàárà gan tán lọ gbóyún he gan wọn tí wọ́n gan fẹ́ sàn o. Àwọn tán lọ róyún he tó yẹ pé okay wọ́n kàn pick wọn títì ni wọ́n jọ ṣe kinní ní olódoyún. Àwọn yẹn gan dàbí pé wọ́n manage ara wọn. Ẹ ṣe ìyàwó tán gba yá gbá mọ̀, at the end of the day ẹ wá mú gbogbo ẹ bàjẹ́. Ẹ jẹ́ ká ṣàtúnṣe. Elédùmarè ò ní jẹ́ ká ṣì mí gbọ́. Èmi náà dẹ̀rẹ̀ mi ò ní máa ṣì wí láṣẹ Èdùmarè. A tún máa pàdé ní ọjọ́ mi ọjọ́ re tí mo bá tún mú tọ́pìkì mi wá. Like I said, tẹ́ bá ní question tẹ́ bá fẹ́ bi mí, you are free to ask me. Màá dá wa lóhùn ní under comment yìí. Láṣẹ Elédùmarè èmi ni màá wá, màá bá yín. Ẹnìkan kò ní dàwátì láàrin èmi àti yín. Àdẹ̀ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọ̀la lọ́jọ́ ajé, okay ọ̀la ní Sunday. Ajé ni mo rò pé Monday ni mo fẹ́ sọ yẹn. Ọ̀la ní Sunday, a kù sinmi, a ní sinmi lékú lọ́wọ́. Láṣẹ Èdùmàrè kan gbogbo wa ló máa balẹ̀, apọ̀sẹ̀ tuntun ọ̀sẹ̀ yà sàn wá sọ wá má sọ wá sáì kùbálẹ̀ ọ̀rọ̀. Ọkàn gbogbo wa ló máa balẹ̀ káríkárí. Ire owó ọlá àlàáfíà kò ní fi ìgbéyàwó wálẹ̀, kò ní fi ilé wálẹ̀. I'll be coming back some other time to talk about after divorce what happens or what is supposed to be done. Ṣé mọ̀ pé ẹlòmíì tó bá kúrò nínú abusive marriage bẹ́ẹ̀ yẹn ó ṣe kó jẹ́ pé tó bá ti kúrò ọkùnrin yẹn wọ́n máa wà manipulative, wọ́n máa wá ọgbọ́n àrékèrèké láti tún padà wá. What should you do in order not to fall back into same mistake? Don't worry, come back, I will change. Ọ̀gbẹ́ni, we will talk about that. Mọ́gàjì Ọládìpúpọ̀, káàbọ̀ sir, I missed tonight's show. Me say this thing is there. You can go back to watch the video. Elédùmarè ò ní padà lẹ́yìn èmi àti yín. Ayé wo dẹ̀ ní bàjẹ́. Ó tún dọjọ́ mi ọjọ́ re. A ó tún máa pàdé láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.